Àlàáfíà kó máa bá gbogbo ènìyàn tó ń gbọ́ mi lénìí o. Ẹ kú ìsinmi o lórúkọ Jésù, ẹ̀mí yín á ṣe púpọ̀ ẹ̀. Èní ọjọ́ 10 nínú oṣù 10, mami ìṣó ti mú gbálẹ̀ sí tòsí. Ẹ máa da lọ́ọ̀fù bolẹ̀, ẹ máa láìkí ẹ̀, ẹ kí Sunday pé happy birthday. Igboho ṣà owó bàbá dámì, ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ láyé. Mami máa tẹ lọ́ọ̀fù, máa tẹ láìkí tó bá fẹ́ràn ẹ̀. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n ní ká máa kí yín o. Máàmi mú bọ̀ ní kí n máa kí ẹ. Gbogbo èèyàn tó wà lórí ìkànnì yìí Kẹ́hìndé làwà ní a máa kí yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé lórúkọ Jésù, máa bá ń tẹ lọ́ọ̀fù yẹn ká máa lórúkọ rẹ. Gbogbo wa ẹja jùmọ̀ kí Sunday lórúkọ Jésù, a ó jọrọ àánú gbà. Mami lẹ́ni wàá da lọ́ọ̀fù bolẹ̀, wàá tẹ láìkì. À ń ṣọjọ́ bí alágbára àjànàkú tí ń kọjá tí mo rí nǹkan fìrí. Tá a bá rí ní ká láàárẹ̀. Ọmọdé ìwé ọlọ́kadà àgbẹ̀ tó ń roko. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè di ilẹ̀ lérí tiwa. Ilẹ̀ Oòduà. Bó ṣe wọlé máa pín in máa láìkì, ọ̀rọ̀ wà ńlẹ̀ mami. Ọjọ́ òbí là ń ṣe. Àṣírí òkùnkùn ò ní bò lórúkọ Jésù. Ìbọ̀wọ̀ sómi tó ń bẹ láàrin wa, ìyẹn supremacy. Máa tẹ lọ́ọ̀fù, máa tẹ láìkì, máa bá mi tẹ ìjókòó, máa yín dì báyìí. Máa fa àwọn ọ̀tá rẹ̀ ṣẹlẹ́yà. Àwọn ọmọ wa jáde lé ìwé. Ẹni apètòpètò ká pọ́wọ́ rẹ̀ délẹ̀ tó jẹ́ pé ó tún pelé sí ni. Pé ọ̀tá ló bínú ògo rẹ̀ lórúkọ Jésù á wọlẹ̀ lójijì. Bàbá òmìnira. Jẹ́ máa rí happy birthday yẹn kó máa lọ sókè jàre. Àjò lè dàbí ilé o, ká padà sí ilé wa. Má dé bí báyìí kó o má ṣe tẹ láìkì kó o ṣe má ṣe má ti happy birthday to Sunday Igboho. Bó o ṣe ń kí Sunday Igboho máa sọ pé Sunday kì í ṣọ̀daràn. Kẹ́hìndé tèmi tọ́pẹ́ ò ní yọ ọ̀daràn láyé ẹ. God bless you. Wọ́n ń jí wa láyà gbé. Láìpa wa, wọ́n ń jí wa lọ́kàn gbé. A ò lè rí, a ò lè kápò bí a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní. Bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́. Kò ń yẹ ìyẹn ju báyìí lọ. Ọmọ ológo náà tún gbògo padà fún Sunday ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí àwọn ọmọ wọn. Ó ń ṣọjọ́ bí lọ́jọ́ Sunday lọ́jọ́ 10 oṣù 10 orí pé ó lápẹẹrẹ ni. Lọ́jọ́ Sunday lọ́jọ́ 10 nínú oṣù 10 mọ́mì wá gbọ́rọ̀ tẹ̀lé mi. Tí bàbá wọn pa ní Nàìjíríà, àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kọ́. Ìyẹn ni kó o ti mọ̀ pé ọmọ ológo ni ògo ṣe kíni o, ó dẹ̀ ń tẹ̀lé kiri. Ẹnìkan nìyẹn, àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ ń palẹ̀kùn. Ẹ tó fún wọn níṣẹ́, ó di dandan kẹrùn wọn. Ọ̀tá Sunday máa pokùnso, ọ̀tá Jésù pokùnso kẹ́yìn ni. Pẹ̀lú Igboho, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adéyẹmọ. Adémọ́ṣe kan. Bíbélì sọ pé èmi ó ṣàánú fún àwọn tèmi ó ṣàánú fún lórúkọ Jésù wàrà àánú gbà. Sọ̀pọ̀ pẹ̀lú Igboho, òmìnira tilẹ̀ Oòduà ṣe mẹ́ta òmìnira tilẹ̀. Tẹ́nìyàn ò bá bínú ògo rẹ báwo ló ṣe fẹ́ tàn òṣùpá ògo rẹ kó tàn léni. Ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá. Lọ́jọ́ Sunday kan tá a bí Sunday òkìkí kàn káàkiri ayé. Ìyàlá akọni olórí rẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Ọjọ́ náà lọ́lọ́run tún dá padà wá lẹ́ni atọ́jú rẹ̀ kó má bàa wọ̀ kùkù. Pẹ̀lú Igboho sẹ́kì ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ bàbá wa ò ní bàjẹ́ o lákòókò yìí. Orílẹ̀ jẹ́ fún ọmọ Oòduà nílé lóko. Ẹ jẹ́ ká fọ. Ẹni tó bá jẹ́ orí ẹjẹ́ àgbẹ̀ fún gbòòsà happy birthday fún Àjànàkú. Ẹ̀yin gbogbo ọmọ Oòduà ilẹ̀
Olúwakẹ́mi Abọ́sẹ̀dé ẹ káàsán o. Òmìnira tilẹ̀ Oòduà ìyẹn làwa ń fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà ṣèyẹn làwa ń fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà ìyẹn là ń tọrọ. Òmìnira tilẹ̀. Gbogbo ọlọ́jọ́ òbí akínyìn o, God bless you all. Bàjẹ́ òlọ́lá Ọlọ́run ọba. Òmìnira tilẹ̀ Oòduà ṣèyẹn làwa ń fẹ́. Ọjọ́ òní bàjẹ́ òlọ́lá wa. Mi ìlàsíwájú wèrè, mi ìlàsíwájú asíwí. Èyí tí onídàrú ilẹ̀ Oòduà. Lẹ́yìn aṣíwájú Oòduà, ọ̀nàdà aṣíwájú nílẹ̀ Yorùbá kan táfìtì ni. Bàjẹ́ òlọ́lá eléjìlá. Òmìnira tilẹ̀ Oòduà ṣèyẹn làwa ń fẹ́. A ò mọ ọmọ àwọn aṣíwájú ọmọ àlè, a ò mọ àwọn yẹn rí. A ò mọ aṣíwájú mẹ̀jẹ̀mẹ̀jẹ̀, a ò mọ àwọn yẹn rí. Mọ́mì tó bá ń gbádùn ètò yìí máa lọ́ọ̀fọ̀ ẹ̀ máa láìkẹ́ ẹ̀ máa sọ pé Sunday Igboho kì í ṣọ̀daràn. Mami Adétọ́lá ẹ̀ mà káàbọ̀, God bless you mami. Máa ń débi máa ń ṣàìfọwọ́ rẹ tẹ ire bó o bá ṣe ń tẹ lọ́ọ̀fù yẹn ire ayọ̀ rẹ ló ń tẹ̀ báyìí. Ọ̀yà kọ́ kan. Ẹ̀yin lọ́balọ́ba pátá ẹ má ṣe fàṣọ. Bọ́lórí ire yọ̀kíre bá lè kàn ọ́ lọ́wọ́ happy birthday. Ẹ̀yin gómìnà wa ẹgbẹ́ pàdé tó níròyìn. Kí ló ń fa ìrònú nítòsí rẹ̀? Ṣé wọ́n mà pọ̀ Ọlọ́run mú pamọ́ káwọn ọ̀tá má bàa pa? Agbé wo jẹ́ kí n rán ọ létí. Agbé Mósè pamọ́ kí ọwọ́ ogun Fáráò má bàa borí ẹ̀. Gbogbo ọmọ Oòduà rí ṣe kọ́ máa jí wa gbé mọ́. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ olóore ẹni tí ò bá jẹ́ Sunday ilẹ̀ Yorùbá ti dahoro. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho. Òmìnira tilẹ̀ Oòduà ṣèyẹn làwa ń fẹ́. Ìwà ìkà tẹ̀mbẹ̀lẹ̀kun ká mú kúrò lọ́nà. Òmìnira tilẹ̀ Oòduà ṣèyẹn làwa ń fẹ́. Èmi jù ẹ́ ìwọ òṣòmí láàrin lọ́balọ́ba. Òmìnira tilẹ̀ Oòduà ṣèyẹn làwa ń fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà. Ẹ bá mi tẹ̀lé ọ̀rọ̀ ìmálẹ̀ ayọ̀, ẹ máa bá ń tẹ love and like yẹn. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho. Òmìnira tilẹ̀ Oòduà ṣèyẹn làwa ń fẹ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Gani Adams. Ẹ ṣe jàre owó bàbá Dámì sọjọ́ ìbílẹ̀ náà. Èmi ní Israẹli mo sọ wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Èmi náà sọ pé ẹ jẹ́ àtọwọ́pọ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ó lè dára. Mọ́mì kí ló tún fẹ́ yẹ èèyàn jílẹ̀ ní gbogbo àgbáyé celebrate ẹ̀ gbọ́ a ò ní celebrate ikú yín o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọmọ Sọ́bẹ̀dẹ̀ ni Mọ̀jà Sọ́lá o. Ó ṣe jàre. Ọ̀ṣun àkọ́kọ́ ní fi ń jíjàgùn pẹ̀lú Fúlàní lọ́jọ́ ọjọ́sí. Káre. Ajímọ̀ gbọ̀fà lẹ́yìn lọ́mọ aládìkún ìran bàbá rẹ̀ tó bá gbọ̀fà lẹ́yìn odò ní irú. Bẹ́lẹ̀ ó ṣe jàre. Lọ́sàn-án ọmọdé gbàbọ̀ lọ́wọ́ òmòdó ẹ̀rí bó ti gbàbọ̀ lọ́wọ́ àwọn ọmọ Sẹ́ríkì. Bẹ́ẹ̀ni. Ọ̀tàfà gbáyé. Àríwọ̀n mọ́sàn-án ní Mọ̀jà Sọ́lá. Bẹ́ẹ̀ni. Àbáwọn rò mọ́jẹ̀bí ó tó bàbá nílé ó tó bàbá lójú. Ó tó bàbá lé ó tó bàbá lóko. Níbi yọ Mọ̀jà Sọ́lá bá wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹkùn. Ẹ dákọ̀ ẹ̀ wo bí wọ́n ṣe ṣe lé Mọ̀jà Sọ́lá o. Ẹ dákọ̀ ẹ̀ wo tí wọ́n sọ lé Ramadan dáná. Torí pé ó ń jàjà òmìnira. Ẹ mọ̀ kú yà á. Torí pé a ní ẹ méjì wá gbé. Torí ẹ mọ̀ fi wá gba ransom. Ìrọ̀lẹ́ pa. Ẹ ní ìpákùpá báyìí kó pa ní balẹ̀ túgbà. Ọjọ́ tó kó o máa fẹnu kò wù, ọjọ́ náà ní ìdánilẹ́nu ẹlẹ́. Ẹni tí ó ní kí wọ́n jà sọ́lá má sinmi. Ẹ sọ nínú sògèdè. Bẹ́ẹ̀ ni àfẹ́sẹ̀. Ó ṣe jàre. Wọ́n máa bọ́jọ́ ọlọ́jọ́ lọ ni. Ìṣọ̀kan wa Yorùbá nation náà la dúró fún. Hallelujah. Wo màmá, àṣẹ mọ́ra bọ̀ ni. A máa dára lẹ́ni. Hallelujah. Ṣé ẹni tí inú èèyàn bá dùn sí nǹkan rẹ̀, ògo èèyàn á fọhùn. Mo gbàdúrà ìwọ tó ń gbọ́ mi, mo lóògo rẹ̀ máa fọhùn. Wo mi ìṣàìní má sọ̀rọ̀. Àánú ni. Bíbélì sọ pé èmi ó ṣàánú fún àwọn tèmi ó ṣàánú fún. Kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ó gbọ́ lórí yẹn. Ó ní kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
mo dúpẹ́ mo rí àánú gbà o. Kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Ayérayé Olódùmarè kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà láyé. A ti dá àwọn kan Bíbélì sọ pé ó ní àánú yóò ṣògo lórí ìtẹ́. Bá a bá dá èèyàn lẹ́jọ́, wo jẹ́ kí kọ́kọ́ yànnàná díẹ̀ fún ẹ mbẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lénìí, mo fẹ́ jẹ́ kó o mọ ìtumọ̀ tí wọ́n fi sọ pé adé orí ọ̀kín kì í ṣe tẹyẹkẹyẹ. Adé orí ọ̀kín kì í ṣe tẹyẹkẹyẹ. Orí olówó orí ọlọ́lá láyé máa ń bínú sí. Sunday, gbogbo àwọn tó bínú rẹ ilẹ̀ alanu gbé wọn mì. Gbọ́ mi dáadáa, mo fẹ́ jọ jókòó láti gbọ́ ìròyìn yìí. Lẹ́nìí ọjọ́ ti débi àárẹ̀, àkókò ti débi àsọ. Àwọn ògo kan wà tó jẹ́ pé Ọlọ́run ti dá wọn sílẹ̀. Untouchable ni. Ògo tí kì í ṣe fọwọ́ kàn. Èyí tá a bá gbé pamọ́ sábẹ́ ilẹ̀, bó bá wò ó tọ́jú ẹ̀, wá dẹ̀ máa polówó ẹ̀ lọ ni. A president of the country, mọ́mí bàbá, ò bá jẹ́ president 20 ọdún. Tá a bá kọ́ pé ògo òṣùpá àṣeyọrí rẹ̀ ò ní tàn. Gbogbo ohun tó bá wù kó máa ṣe láyé ayé a máa bínú sí. Bí Sunday ọmọ Adéyẹmọ ṣe bẹ̀rẹ̀, mọ́mí ó ń jà fún àwọn ènìyàn tó lógo. Ó ń jà fún orílẹ̀-èdè. Ó ń yọ àwọn èèyàn kúrò nínú ìparun. Ẹ wá ní kó má lógo. Ẹ wá ń bínú ògo ẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn tó fi Jésù hàn, ojú wọn dà. Àwọn ìran Judas Iscariot nà. Èèó, láti ìgbà tí Tinubu ti ṣe birthday, ẹ wo lòkìkí ẹ̀ kàn tẹ́lẹ̀. Ẹ já máa mú lé kọ̀ọ̀kan. Olórí orílẹ̀-èdè bá ṣọjọ́ bí, ǹjẹ́ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà máa pa ṣọjọ́ bí? Location 419. Ṣùgbọ́n gbogbo àgbáyé celebrate 10-10 yìí lónìí torí Sunday ọmọ Mọ́jọ̀sọ́lá ni. Torí Sunday ọmọ owó baba dámì ni. Gbọ́ mi dáadáa. Wọ́n ní tí mo bá rí ẹ níwájú máa gbágún lójú, tí mo bá rí ẹ lẹ́yìn máa wọ̀ fáàrùn. Àgbàkà tí ń bẹ nísà òpópó, ó ní bẹ̀bú yẹ̀kẹ́, mo bẹ̀bú yẹ̀kẹ́, gbogbo etí ló sinmi lẹ́nu torí bàbá dámì náà. Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé. Ó dé bó ṣe dé ni. Mo fẹ́ wá sọ díẹ̀ fún yín lẹ́ni. Ẹ̀yin òpònú aláìlérò, aláìlágbára. Gbọ́ mi, àṣírí owó tẹ́ ẹ gbà lọ́jọ́ yẹn, 40 million ṣó ti tán. Owó tẹ́ ẹ gbà tẹ́ ẹ fẹ́ fi rán mọ́jà sálá lọ sọ́run ṣó ti tán. Ẹ̀yin tẹ́ ẹ jọ pín 40 million, ẹ mà pé owó ayé yín lẹ gbà, ẹ sì parun ni. Owó ògo ológo lẹ gbà, kí nígbà tẹ́ ẹ wá gbowó ògo yẹn lẹ́ni. Èèyàn kan gba tiẹ̀ Judas Iscariot la pè nínú Bíbélì. Ilẹ̀ ẹ̀jẹ̀ ló fi rà. Ọ̀pọ̀ ni ó gbogbo owó tẹ́ ẹ gbà, àbùkù lẹ́ fi kan. Àbùkù òdẹ tí ì tó torí wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ́ malẹ̀, wẹ́rẹ́wẹ́rẹ́ la máa táṣìírí yín. Ẹ gba 40 million. Ẹ̀yin mélòó lẹ pín 40 million? Ṣé ó tó ra ìgbé ayé yín ni? Dá 40 million yẹn, ṣé ó tó ra ìrandíran yín? Ẹ̀yin wèrè, ẹ̀yin asínwín, ẹ̀yin asíwérí, aṣíwájú olórí burúkú gbogbo. Ẹ lọ kọ lẹ́tà, ẹ mú báírò yín. Ẹ tún máa kọ lẹ́tà, òfò lẹ́ ó ṣe. Wọ́n ní a máa bu yín. Mélòó nínú yín tó kìkì ẹ̀ka tó wà lẹ́bàá? Ẹ ò lè pa Mọ́jàsọ́lá torí ẹni bá ní ó kú ni. Wọ́n ní ẹni bá ní ó kú kò ní kádùn. Ẹni bá ní omárùn, ẹni tó ní orùn kò ní kóṣù. Torí ẹni bá pa gúnugún kì í kádùn. Ẹni bá pa kàlàmàgbò kì í kóṣù. Bẹ́ẹ̀ni, tẹ́ bá yá ẹni pásítọ̀ ń pọ̀fọ̀. Èèyàn wò ṣùṣù. Gbọ́ mi dáadáa. Èèyàn wò ṣùṣù.
ó gba àwọn èèyàn kú o ṣó o mọ̀ pé tí ò bá jẹ́ mọ́jà sọ́lá lẹ́ni Fúlàní á ti pa wá tán. Òun ló jẹ́ ká mọ irú agbára tá a ní Yorùbá. Òun ló gbà wá lẹ̀. Òun ló yọ wá kúrò nínú ewu. Ẹ wá kágbádáwọ̀ ẹlẹ́ ń ṣòṣì ẹlẹ́ ń ṣèrànù. Ṣé owó tán fi tọ́jú yín nílùú òyìnbó yẹn ṣé owó ńlá kú bàbá ńlá yín ni? Ẹ dá mi lóhùn. Sunday ò bèrè owó lọ́wọ́ yín. Ẹ wọjọ́ bí bó ṣe lọ lẹ́nu. The whole world ló celebrate it. Happy birthday to you. About let's go. Happy birthday to you, Sunday. Happy birthday to you. Ẹ wá wo ọjọ́ tó lápẹẹrẹ. Happy Sunday ní Sunday. Ọjọ́ Sunday náà ni. Àwa tún jẹ́ ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá. A dẹ̀ kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ lẹ́nu. Kò ṣe bọ́ ọjọ́ kẹwàá yẹn ò ṣe lọ bọ́ sí Monday. Ọjọ́ tó lápẹẹrẹ ni. Máàmì pàtẹ́wọ́ rẹ̀ fún Jésù. Ó jẹ́ ká mọ̀ pé agbára jagbára lọ. Agbára Ọlọ́run ju tèṣù lọ. Agbára jagbára lọ. Bí babaláwo yín bá gbóná bí ifá, bó bá mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀ tó gbọ́fọ́ yánnayánná, òfò ló máa ṣe. Bẹ́ẹ̀ bá wọnú odò tẹ́ ẹ torí gbọ́ mọ́jà sọ́lọ́wọ́ bẹ̀, òfò lẹ máa ṣe o. Tẹ́ ẹ bá gbẹ́bọ lórí ìta mẹ́ta, tẹ́ ẹ gbọ́bẹ kàǹkà tó ń bagún lẹ́rù, òfò lẹ máa ṣe. Tẹ́ ẹ bá bẹ wòlíì lọ́wọ́ ẹ̀ tó gbàdúrà tó gorí òkè lọ, lórúkọ Jésù yóò para ẹni. Torí pé ọjọ́ tí ẹyin òróòró bá dárí sàpáta, ọjọ́ náà lẹ́wọ́ ara ẹ̀ ń bàjẹ́. Ẹni bá ní kí Sunday ó kú, ilẹ̀ pẹ̀pẹ̀, ilẹ̀ agbémi ni. Torí pé ó ti wáyé kan náà. Ẹjọ́ ṣayé, ẹjọ́ ráyé ṣe, ó ti gbà yín là, ó ti ràn yín lọ́wọ́. Ẹ̀yin ayé, ẹ̀yin oṣó, ẹ̀yin àjẹ́, ẹ̀yin ẹlẹ́bọ lóògùn, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin àfá, ẹ̀yin ìmáàmù. Eléyìí ò sọ pé ẹ mọ̀jà wá o. Kò ní kẹ́ ẹ wá gbé epo, kò ní kẹ́ ẹ wá gbẹ́yọ o. Ẹ ṣáàjẹ́ ó ráyé gbé. Torí pé ọmọ tó bá mọwọ́ wẹ̀ ni ó di dandan kó bá gbà jẹun. Kí lẹ fẹ́ pa fún? Kí ló gbà lọ́wọ́ ìyálà ìyá yín? Ẹ dá mi lóhùn. Ṣebí nǹkan tẹ́yẹ bá gbà lọ́wọ́ èèyàn lèèyàn ń fi fún ni. Tá a bá wo inú ìwé ìṣe àwọn àpọ́stólì orí kẹta láti ẹsẹ̀ ìkíní. Wọ́n ní Pétérù sì ń lọ àti Jòhánù. A dẹ̀ bí arọ kan láti inú ìyá rẹ̀ wá. Ẹni tí ò lẹ́sẹ̀, ẹni tí ò ní nǹkan, ó máa ń jókòó sí ẹnu ọ̀nà sínágọ́gù ní gbogbo ìgbà láti máa ṣagbe. Ṣùgbọ́n lọ́jọ́ tí Pétérù kọjá ńbẹ̀, òun àti Jòhánù, wọ́n ní Pétérù sì tẹ́jú mọ́, ó tẹ́jú mọ́, ó tẹ́jú mọ́. Ó rò pé ó fẹ́ fún wọn lówó ni, ṣùgbọ́n kò fún lówó. Ó ní mi ò ní owó fàdákà láti fi fún ọ. Ó ní ṣùgbọ́n dìde kó sì máa rìn. Ó dẹ̀ mú wọnú sínágọ́gù lọ, ó fò fàyọ. Bẹ́ẹ̀ ni májọ̀sọ́lá ṣe. Akọjá afúnni ló ń jẹ mẹ́wò bẹ̀. A rìn lọ́wọ́ ẹni tí ebi pa làwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì. A kó gbogbo yín, a máa fún wọn níṣẹ́. A kọ́ wọn bó ṣe ń rówó. Kí lẹ wá ló ṣe? Kí lẹ ló ṣe? Téèyàn kan ò ṣe rí. Ẹ̀yin lẹ fi ṣe ayín lẹ̀. Ẹ̀yin lẹ ẹ̀mẹ̀tọ́ yín. Ẹ wá kóra yín jọ. Ẹ̀ ń tó ti 2020. Ẹ mọ̀ pé ìdí abájọ yín ti ṣí síta. A ti rí di ọmọ onígèlègèlè yín. Tá a bá fi iná pọ̀n di alábàáhùn tápá ti tan rẹ̀ ayọ̀. Àṣírí yín tú o 40 million. Ṣé ẹ rí pójú tì yín lé ní? Ẹ rò kó tán síbẹ̀. Ta ló gbà ti jù? Àwíwíwí ẹlẹ́ ò ní gbọ́. Ẹlẹ́ àwọ̀ bàbá ẹlẹ́ ò ní gbà. Kúkúrú sàǹbé lọ London, kí ló bá bọ̀ mẹ́? Ìtìjú. Bẹ́ẹ̀ ṣe máa gbà tìjú náà káàkiri ayé náà nìyẹn. Dákun máa bá ń tẹ lọ́ọ̀fù sí bàbá yìí. Ẹ jẹ́ máa sọ happy birthday, ọjọ́ ìbí là ń ṣe. Ẹ jẹ́ àtún wá késẹ̀tì ayéfẹ́lẹ́ kan bẹ̀ wọ́n. Ẹ jẹ́ àtún jù sí. Oh my God. Ẹ bá ń wá késẹ̀tì ayéfẹ́lẹ́ dáa. Oyọyọyọyọ. Ọ̀rọ̀ bí ẹkún òṣè tiwa. Ọ̀rọ̀ bí òṣè ó ṣe kí ni? Bí àjọ tó ní ìrònú wálé,
láàrin wa ìyẹn supremacy ìyàyẹ lọ. ìlara lẹ fi gbé Sunday débi tó délé ni kò dẹ̀ bá yín ṣe lára kò mọ ọmọ ọlọ́mọ kò mọ̀ pé èèyàn ṣe lára èèyàn kan bó ṣe ń lọ ló ń lọ rẹ̀ kò wá wàhálà bó ṣe ń sóúnjẹ rẹ̀ kí lẹ ń bínú rẹ̀ fún náà kí ló dé tó ń bínú náà ọkùnrin tó ń wò mí kí ló dé tó ń bínú Sunday náà wàá bínú kú ni o. ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho àjò lè dàbí ilé o ká padà sílé wa. Gbogbo ọmọ Oòduà. òkìkí tá ẹni kó mọ́ gbà ó mọ̀ ti gbà ó wá ń bínú wàá lọ pokùnso ni. Òmìnira ti lẹ́ Oòduà ṣe yẹn làwọn fẹ́. Òmìnira ti lẹ́ Oòduà ṣe yẹn làwọn fẹ́. òkìkí Jésù gan ojú báyìí lọ òun náà ló ti káàkiri ayé Sunday everywhere gbogbo ayé ni ta ló mọ̀ yín. wọ́n jí wa lọ́kàn gbé a ò lè kápò bí a ṣe ń ṣe tẹ́lẹ̀. Sunday ò kì í ṣàrẹ̀ ààrẹ kọ́ leléyìí Sunday ọmọ Adéyẹmọ gbogbo Yorùbá ní sanamba wà. ipò ilé ayé ẹsẹ̀ mẹ́fà ẹgbẹ́ bá ti sá nítorí àwọn ọmọ wọn wọ́n ń bẹ l'Amẹ́ríkà wọ́n ń bẹ ní Jámánì wọ́n ń bẹ nílùú London. bẹ́ẹ̀ni iṣẹ́ ọ̀gá mi. ẹ gbà fọ́gà yín ó kéré kò kéré ọ̀gá wa ni. àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kan. ó kàwé kò kàwé ọ̀gá wa ni. ẹ̀rọ̀dẹ̀lẹ̀ kàdíyẹ àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́hún palẹ́kùn. ó gbóyìnbó kò gbóyìnbó ọ̀gá wa sì ni. ẹ̀rù wọn. torí náà ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. ẹ gbà forí ẹ fagbéjẹ lẹ̀. Adéyẹmọ àdìmọ̀ṣe kan lórí ilé gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó gbẹ́kì ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú. ẹ gbàgbé ọ̀tẹ̀ ẹ fi Sunday lẹ̀ nọ́mbà 1 ni. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. ìfẹ́ ló ṣe kókó. Sunday ò bá yín lé àpọ́sù kò bá yín lé wòlíì. ilé bàbá jáde ó sókè kò sọ pé òun fẹ́ jẹ sẹ́nítọ̀ náà. èrè fọ́sọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá worldwide ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. kò dẹ̀ sọ pé òun fẹ́ gbà rẹ lọ́wọ́ yín ẹ fi bọ̀bọ́ ilé ìjàre ẹjọ́ ṣayé ẹ̀. ilẹ̀ bàbá wa ò ní bàjẹ́ o lákòókò àmì orílẹ̀ jẹ́ fún ọmọ Oòduà. Bùsí how are you wá kú sí mi jàre ayé ò ní bínú ògo ẹ. kò lè dára ilẹ̀ Oòduà ò ní bàjẹ́ gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó gòkè ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. òmìnira tilẹ̀ Oòduà ìyẹn làwọn fẹ́. òmìnira tilẹ̀ Oòduà. òmìnira ló ń gbẹ ló ń wá tiẹ̀ kò tiẹ̀ gbọ́ alátẹ̀tẹ̀ kóra yín sí kò tiẹ̀ mọ̀ kankan pa ẹ̀. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. èkó ní bàjẹ́ o lọ́lá Ọlọ́run ọba. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. ọjọ́ òde fìlà kórí ẹlẹ́gàn ó dàrú orí bàbá wọn lè yí dànù. ṣe yẹn làwọn fẹ́. èyí tí onídàrú o ilẹ̀ Oòduà ní. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. ó ń jà fún lu Oǹdó ó ń jà fún lu Èkìtì kò jà fún lu bàbá ẹ̀. Ajílété kọ́ ilẹ̀ Oòduà ní. òmìnira Sunday òjà wọn ti ń fapá ẹ mọ́wọ́ jàre. wàrà ò ní bàjẹ́ ilẹ̀ Oòduà ní. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. Sunday ò fapá ẹ mọ́wọ́ yìí ẹ kú òǹdí ọ̀tẹ̀. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. ìní oníbàjẹ́ o ilẹ̀ Oòduà ní. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. ogun onídàrú o. ó tí ìmọ̀ṣẹ́ tí Sunday ṣe ó ń jà fómìnira wa ni. òkè ogun oníbàjẹ́ o ilẹ̀ Oòduà ní. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. ẹ̀yin lọ́pàá Sunday ò sọ pé òun fẹ́ dọ̀gá OPC kò dẹ̀ fẹ́ jọ̀gá Àmọ̀tẹ́kùn. ẹ̀yin gómìnà wa ẹgbẹ́ pàdé tó nírònú. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. Sunday ò sọ pé òun fẹ́ wá gbadé yín ẹ̀yin lọ́balọ́ba kò lóun fẹ́ jọba. àwọn àgbẹ̀ rí ṣe kán má má bá wa mọ́. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. gbogbo ọmọ Oòduà ẹ sọ fún Tinubu kò sọ pé òun fẹ́ gba tóògèètì lọ́wọ́ yín jàre. ṣe yẹn làwọn fẹ́. ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà ẹ fi pàdé tó nírònú. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho. òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. ẹ sọ fún Mákindé Sunday ò sọ pé òun fẹ́ mú
gọ́vùnà lẹ̀ o. kúrò lọ́nà òmìnira sílẹ̀ ojú wa ṣe yẹn làwọn fẹ́. èmi jù ẹ́ ìwọ òṣùmí láàrin lọ́balọ́ba. Tinubu kò bá ẹnu pírẹsidẹ́ǹtì kú òǹdí ọ̀tẹ̀. sílẹ̀ ojú wa ìyẹn ló ṣe kókó. òmìnira sílẹ̀ ojú wa ṣe yẹn làwọn fẹ́. ẹ jẹ́ ká fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho. òmìnira sílẹ̀ ojú wa ṣe yẹn làwọn fẹ́. ẹ jẹ́ ká fọwọ́ sowọ́pọ̀. Bàbá Ọbásanjọ́ Sunday ò bá yín jà lé fáwọn ọ̀tà náà ẹ fọ̀ tẹ́lẹ̀. èmi ní ẹgbẹ́ ìfò sọ pé ẹ jẹ́ ká fọwọ́ sowọ́pọ̀. ẹ jẹ́ ká fọwọ́ sowọ́pọ̀ kó lè dára. Sọ̀rọ̀ sókè ẹ jọ ṣé pàtí yẹn ti ń lọ mbẹ̀ yẹn ẹ jẹ́ kí n máa rí ọwọ́ yín o ṣé ti celebrate ṣé ń celebrate o we dey celebrate ẹ ti rómi tèmi à ń celebrate tiẹ̀dà mami if you are celebrate jubilate evaporate bá mi tẹ like bá mi tẹ love à ń celebrate ọ̀gá ó kéré kò kéré ọ̀gá wa ni ọ̀gá wa ni ẹ bá ń pariwo ọ̀gá wa ni ó gbóyìnbó kò gbóyìnbó ọ̀gá tíá ó lọ léèwé kò lọ léèwé ọ̀gá tíá ó ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn ọ̀gá tíá wa ò kì í ṣe rádaràda o Sanwó-Olú bàbá ò sọ pé òun fẹ́ máa bá ẹ pààyàn o ìwọ ló mọ bó ṣe máa ń pa àwọn yúùtì o Sunday ò pa yúùtì rí o ó máa ń tú yúùtì ṣe ni o ó ń blend wa ni o ó ní ká sọjí kí ló wá fẹ́ fa gbogbo stract àbí kí ló fẹ́ fa gbogbo rádaràda ẹ májàsọ́lá ò bá yín jà sí nǹkankan ẹ̀dẹ̀ wá ń bẹ́yìn ẹ̀dẹ̀ wá ń bá jà báyìí ṣé ẹ rí pé serious tẹ̀ wá ní làákàyè ẹ máa wò pé èwo ni pásítọ̀ ṣe lé ní à ń ṣọjọ́ bí ni jàre wọ́n lọ gba 40 million owó tó yẹ pé kán lọ fi máa ṣòkú ìyálà ìyá wọn ẹ gba 40 million kí lẹ fẹ́ fi rà sọ fún mi náà kí lẹ fẹ́ fi 40 million rà ẹ bá dẹ̀ tí wọ́n bá májàsọ́lá ń gbà yẹn pé a ní di 40 million o á dẹ̀ fún yín ẹ ṣe jàre ọba Saheed ọ̀gá wa ni ẹ jẹ́ kí máa rí ọ̀gá wa ni ẹ má bá ń tẹ́ májàsọ́lá ọ̀gá wa ni ẹ ṣe jàre Jíbọ́lá Fọlá ọ̀gá wa ni ìwọ tó bá ti ń tẹ̀ ẹ máa porúkọ síta ni ọ̀gá wa ni ẹ gbà fún ní kán gbà fọ́gà wọn kò bá wọn dún wọn àbọ̀ ń dà rẹ ni ẹ dákun ẹja ń sí ń dà rẹ ni bàbá ò sáà dà rẹ àbí ọ̀gá wa ni Táíwò Owólabí ọ̀gá wa ni ó kéré kò kéré ọ̀gá wa ni Agboola Ìmọ́lẹ̀ ṣègbọ́ ọ̀gá wa ni ókè bàbá wa ni bẹ́ẹ̀ ni o bó ṣe máa jẹ́ náà nìyẹn sọ̀rọ̀ pọ̀ easy ni ká 1 3 2 3 4 3 5 márùn ó bà ya yín ló ṣe lẹ́nìí tí mo bó ṣe lọ ó bà yàrá ya yín 50 years tẹ́bá ní pásítọ̀ ọmọta ẹja sọ ọmọta lẹ́nìí ká ṣe ju Jésù lọ́la ó bà ya yín ó rò pọ̀ easy kéèyàn lọ 50 years láyé ni tí ò dẹ̀ gbẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tí ò jà pọ́sù kò bá yín dà pọ́sù ṣọ́ọ̀ṣì náà àbọ̀ ń lé sí fìmọ̀ àmọ́ ni ó ṣe jàre ọ̀gá wa ni ó yẹ kẹ́ ẹ gbà fọ́gà yín bàbá tó ju bàbá lọ ọlọ́jọ́ ìbí mú sì máa sọ̀rọ̀ but ẹ jẹ́ kẹfẹ́ yẹn kó ṣe kí ni o kó flow ẹ jẹ́ eléyìí ẹ jẹ́ kẹfẹ́ yẹn kó flow máàmí májàsọ́lá wà lálàáfíà ara wọn ti wà òkè ó ti yé yín ó mọ̀ pé òjòjò ọjọ́ ìbí pé àsọkùnrin náà ó ti yé yín as daddy àwọn àtọ́bá yìí pé mo wà níta ni a ti celebrate ẹ̀ a dẹ̀ sì máa celebrate ẹ̀ a sì máa jubilate ẹ̀ bó ṣe máa jẹ́ náà nìyẹn bó ṣe máa jẹ́ náà nìyẹn tí mo bó ṣe lọ bó ṣe máa jẹ́ náà nìyẹn àwa yàtọ̀ sáwọn afapẹ́mú tí mo àwọn afapẹ́mú apẹ́tán fi ń gbé mu àmàṣírí apẹ́ wọn àwọn síkìlà we no be síkìlà ó ti yé yín àwọn kan náà lọ 3 months nílùú ìlàlẹ̀ àjèjì lọ́sítà ẹ̀yìn gbọ́ pé Sunday Igboho tí ó rẹ̀ ń tó wà ní wọn ò tí ì yìnbọn sí wọn ni wọ́n náà wọ nìyẹn o wọn ò tí ì bá wọn fà á nìyẹn o tó bá jẹ́ bàbá wọn lọ́lọ́ tì mọ́lẹ́sìn ó ti kú náà nìyẹn ẹni kó kú òun bẹ̀ ọ̀gá wa ni
ta lẹ fẹ́ dìbò fún ẹyẹ kẹyẹ kẹ ẹ jẹ́ ká wò ẹ tí ìbò bá dé aláìsàn lẹ fẹ́ dìbò fún àbí ẹ jẹ́ jára yín 3 months ó lọ ṣe surgery olórí burúkú olórí gbígbẹ tó wà lábújá yẹn náà bóun náà ṣe lọ sọjú márùn nìyẹn kí ló pa bàrà wá ṣe ó wá fi fúlàní jà yín lógun ni òun náà ti tún dé sí ẹrú fúlàní olóhùn ló lọ 3 months ó rìn ẹ mọ̀ pé wọ́n lọ gbé extra battery sínú wèrè á tó máa sọ̀rọ̀ bí ọ̀sán yìí ń sìn ẹ mọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé àjọjọ́ yíyọbọ kan náà ni àbí allegation bàbá tí wọ́n mú kí ní ẹ̀ ó ti yẹ yín ẹ̀yin tàlímọ̀sọ̀ tọ́rọ̀ para ti kú òkú tó sun kóòkù ṣé bó ṣe yẹ kí gómìnà máa sọ̀rọ̀ náà ni. ọlọ́run tó bá jẹ́ pé Gani òkú bí Gani báwọn ẹ̀yìn mi ò bá kú bàbá yóò lè sọ̀rọ̀ náà. ọ̀rọ̀ wo ló fẹ́ sọ àwọn tó lọ kàwé ní Toronto àwọn máa ṣe lọ kàwé náà àbẹ́ ti gbàgbé Toronto ni ìwọ tó bá rántí ìtàn Toronto bá mi tẹ́wàn ẹ̀fẹ̀ láfẹ́fẹ́ ní ṣe jàre wo àwọn tó gba 40 million ẹ̀rù sì bá wọn story wọn ti wà ńlẹ̀ bẹ́ẹ̀ ṣe gba 40 million tẹ́lẹ̀ sọ pé ẹ fẹ́ gba Sunday Igboho ẹ̀yin babaláwo yẹn àṣírí yín ti tú sí mi lọ́wọ́ o ẹ ti gbọ́ pákéjì yín ń bọ̀ confam ọmọ ọba máa sọ fún gbogbo ayé ẹ̀yin babaláwo Màlété ẹ ti gbọ́ ẹ̀yin babaláwo tẹ́ wà ní Màlété orúkọ yín ti wà ńlẹ̀ kí máa já yín sí ẹ̀yin ti gbó ọ̀rà ẹ̀yin náà wà ńbẹ̀ kí lórúkọ ìlú yẹn ganan Màlété bàbá kan wà Màlété orúkọ yín wà ńbẹ̀ kí máa já yín sí ẹ̀yin ti gbó ọ̀rà ẹ̀yin méjì ńbẹ̀ orúkọ yín wà ńbẹ̀ o ẹ̀yin ò bá òfò mo ti ń já yín sí nìyẹn o ẹ̀yin tèmi mo ti mú nọ́mbà yẹn lẹ̀ fún yín àwọn bàbá òṣì tó jẹ́ pé ẹ lóògùn àfi kẹ́ máa bá tèèyàn jẹ ayé ọmọ yín ò dẹ̀ lè dá bóyá máa jẹ́ náà nìyẹn o Ọmọwùmí Ògúnlóyè wàá rògo lòjàre ayé ò ní pẹ́. ẹ ṣé jàre Adétọ́lá Akítúyì mọ́mì mi owó bàbá dámì ni ẹ bá mi tẹ oh my God ẹ jẹ́ kí bẹ́ẹ̀dẹ̀ yìí ó jẹ́ kí àwọn wọ́tà yẹn máa kọlura wọn ẹ máa bá ṣe máa ṣe báyìí ókè ẹ jẹ́ ká ṣe báyìí ìwọ máa tẹ love tí wọ́n bá ti tẹ love à ń ṣe bẹ́ẹ̀dẹ̀ lẹ́nìí ni we are celebrating birthday kò sí tí májàsọ́lá bá ń rí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó bá jáde mélòó ló fẹ́ wò program mélòó ló fẹ́ wò àwọn yẹn celebrate ẹ̀ pa àwọn ṣaláìsàn májàsọ́lá ń ṣaláìsàn ẹ máa bó ṣe ń lọ àwọn tó lọ ń kí wọn ní London wọ́n tún máa sọ pé bàbá wọn torí àìsàn dìde ẹ̀rí pórí burúkú ń bá wọn jà ó ṣe jàre Ìgbòho òòṣà jẹ́ nǹkan tí bàbá yẹn kọ yẹn náà ó dùn mọ́ mi bí mo ṣe rí statement yẹn jẹ́ kí n tún rí kan sí ṣé mo rí kan sí ẹja pásítọ̀ sí jàre ṣé mo rí kan sí lẹ́yìn ẹ̀fẹ̀ ló bá dé ẹ ṣe jàre Ọmọwùmí Ògúnlóyè happy birthday àwọn logo tí mo ní ẹ máa jù nìyẹn kẹ́bá ti ń jù orí mi gan máa ṣe kíni Jésù gan máa fòróró sí àbí káwọn náà lọ di Tọ́pẹ́ Àlàbí tó wá sọ pé ògógóró Jésù ń pa mí àbí àwa ọmọ ògógóró ó ti rí ọtí omi ló wà ńbẹ̀ wà àdógógóró white síbẹ̀ o àwa ọ̀ṣọ́ àwọn kan o àṣà àwọn onígbáná náà fẹ́ wá ṣe president náà bá tí ì mú gbáná wọn àwọn ògùn jìmì àwa ọ̀ṣọ́ àwọn yẹn o ẹ mú mi sáyé yín káyé yín nítumọ̀ ó ṣe jàre màmá mi ẹ tẹ lọ́ọ̀fù fún Sunday ẹ jẹ́ kí lọ́ọ̀fù yẹn kó máa lọ sókè kí kọ́mẹ̀ntì yẹn máa ṣe kí ni happy birthday bẹ́ẹ̀ni ẹ ṣeun jàre àdègbádùn yù Tèmítọ́pẹ́ Balikis òkè mo gbádùn ẹ many amri return bẹ́ẹ̀ yes o ẹ bá ń wá ẹ dákun ẹ bá ń wórin bẹ́ẹ̀ de kan kí tún play ẹ̀ fún àwọn ẹ bàbá yìí ó ń dọ̀l ó yẹ ká máa sọ̀dí ká máa jóni ká máa fi ẹ̀fẹ̀ yẹn sórí ẹ̀ lẹ́nìí ká bá máa pé ó plum àbí ká bá máa pé ó plum adé orí ọ̀kíní kì í ṣe tẹyẹkẹyẹ tẹ bá ń gbọ́ gbòòsà fẹ́ni tó ní ògo fẹ́ni tó lògo adé fẹ́ni tó ní adé iyì fún ẹni tó ní iyì ọba tó fún ẹni tó ju ọba lọ ọba tó jọba lọ wò ó lóògùn tó ju lóògùn lọ ọ̀fẹ́ tó ju ọ̀fẹ́ mistake tẹ́ ń ṣe nìyẹn
ẹ pera yín lóògùn ọ̀fẹ́ o a ò dẹ̀ mọ lóògùn ọ̀fẹ́ yánmọ̀yánmọ́ tẹ̀ ń kó káàkiri ọkà ń róró wèrè káàkiri títì wọ́n ní àwọn ń ṣe lóògùn ọ̀fẹ́ àwọn lóògùn ọ̀fẹ́ táàrí má jà sọlá number 1 ẹ kọ ọkọ DSS kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fèmí o ó ti yé yín ẹ tí mọ̀ kò tí yé yín àjọ wà ní pa ẹ̀kan náà ni ó tó tán bàbá sọ fún yín pé ẹ̀gbọ́n tí bàbá sọ lọ́jọ́ yẹn tẹ́ bá fẹ́ gbé mi wá sàbújá kò sí tẹ́ fẹ́ ṣe fèmí ó bá wọn lábo ni life hero ni ó bá wọn lábo ni tó yẹ pé ó mọ̀ wọ́n jẹ́ ńlá òdu ẹ̀ ó ti yé yín ẹ̀yin tèmi ó ti yé yín ẹni pé mi náà ti já sẹ́kọ̀ọ́ lọ́wọ́ yìí òǹdó tó ń fọ òun lẹ̀ mami bá ń tẹ lọ́ọ̀fù mi ì rí lọ́ọ̀fù ẹ̀ ò ṣe ká máa parí prógàmù yìí bẹ́ẹ̀ ni nọ́mbà yẹn àdásì jẹ́ wọn o 10 tó bá ń gbọ́ 10 àwọn máa tẹ́ bọ̀ ni ọjọ́ òbí bàbá ẹni tó bá gbógun tì máa tẹ́ bọ̀ ni 10 tẹ́ bọ̀ ẹ ṣe jàre ọlá ìtàn tó bá ti sọ fún wọn 10 tẹ́ bọ̀ gbogbo wọn máa tẹ́ bọ̀ ni ẹ jẹ́ ká máa bọ̀ 2023 wọ́n máa tẹ́ bọ̀ bó ṣe máa jẹ́ nìyẹn àwọn kan ti ń tẹ́ lọ́wọ́ wọ́n sì máa tẹ́ sí i ìbá lọ ṣubú ní wọ́n lọ ṣubú bí tó ti lọ pín ráìsì àtẹ́ wọn nìyẹn àwọn kan sì máa tẹ́ bó ṣe máa jẹ́ nìyẹn àwọn kan lọ London níjẹta wọ́n tẹ́ bọ̀ ni. ọmọ wù mí jàre I start with Sunday Igboho ẹgbẹ́ fọ́gà ọ̀gá wa ni tí mo bá ti ń pariwo bàbá wa ni ẹ̀yin máa pe ọ̀gá wa ni ọ̀gá tó jọ̀gá lọ ó ń bọ̀ wá sọ̀rọ̀ fún yín ó jẹ́ rí tẹ́ ẹ̀ bá gbọ́ bí ògo ológo tó lògo tẹ́ ẹ̀ bá mà túmọ̀ ògo gbogbo wa la máa mà túmọ̀ ògo ìdí tí ó fi nógo tó lókìkí hello yes ma a wà lórí live program ní ma o ẹ pè padà later. ìtumọ̀ ọmọ ológo èmi ọmọ ológo rèé olúwa gbògo mi fún mi mami ọmọ téèyàn ń tọrọ ọmọ ẹ jẹ́ ká kí ìyá Sunday Igboho pé ó rọ ọmọ bí àwọn obìnrin kan wà àwọn yẹn ti fa abẹ́ jóná tiwọn èpè lọ́mọ tí wọ́n ń gbà lẹ́nìí bí Sunday ṣe ń ṣe kí ni bí Sunday ṣe ń gbàdúrà adẹ̀ ń fẹ́ pè ránṣẹ́ sẹ́wọ̀n kan ìwọ abiyamọ tó wà ń bí torí àmì àkọ́kọ́ ṣe lórúkọ Jésù orí ọmọ rẹ ò ní gbàbọ̀dẹ̀ àwọn aláàmì yóò tí ì dé àwọn tó ń ṣàmì yóò tí ì dé lórúkọ Jésù mo lórí rẹ ò ní gbàbọ̀dẹ̀ when you look at mercy ẹ̀mú yẹn nígbà míì ó máa ń standing for mock yẹ̀yẹ́ when someone ready to mock you but God will rise you up Ọlọ́run máa gbé ẹ sókè ìyẹn náà ń pè náà ọmọ ológo àánú kì í ṣe fún gbogbo ènìyàn láyé Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ ó lèmi ó ṣàánú fún àwọn tèmi ó ṣàánú fún àánú yẹ fún àwọn èèyàn kan tó o bá rí ẹni tí àánú bá rìnrìn àjò àìmọye ẹni tó máa ṣe àìmọye ẹni tó máa lẹ́kọ̀ọ́ àìmọye ẹni tó ṣe ẹnjìníà tó bá ya skẹ́ṣì ilé fún ọ ṣùgbọ́n tí ò bá sí àánú nínú iṣẹ́ rẹ̀ á di aláìmáṣe gbá mi ìwọ tó ń gbọ́ mi abiyamọ tó ń gbọ́ mi lẹ́nìí gbogbo tó wá dáwọ́lé tọmọ rẹ̀ dáwọ́lé lórúkọ Jésù kó lọ máa ṣe àánú yìí kì í ṣe fún gbogbo ènìyàn o ṣùgbọ́n gbogbo èèyàn ládógo mọ́ ṣùgbọ́n tí ògo rẹ ò bá láàánú lórí èèyàn á máa ṣe lásán àti fẹ́ wọnú ọ̀rọ̀ ó ń gbé mi nínú gbá mi ìwọ olùgbọ́ mi tó ń gbọ́ mi ògo yàtọ̀ sógo lóòótọ́ àwọn kan gbógodé a yàn wọ́n jẹ pírẹsidẹ́ǹtì wọ́n jẹ gómìnà ṣùgbọ́n ṣá ń láṣeyọrí nínú ẹ̀ kò sí ohun tí wọ́n ṣe èpè ni wọ́n fi ń bá wọn rìnrìn àjò tẹ́ ẹ bá wo Buhari lẹ́ni àkọ́ṣèjọba rẹ̀ láyé ìgbà yẹn èpè ló gbà kú òmẹ ògo kan nìyẹn èyí tó dẹ̀ tún ṣe lọ́wọ́ báyìí èpè náà ló tún gbà
hallelujah. bó o bá wo ìgbé ayé Pétérù ó mà ráàánú gbà. òun náà ló kọ́kọ́ rí Jésù nígbà tó ń wà tí Jésù jọ ń rìn. Jésù ń rìn bọ̀ lórí omi. Pétérù bá dẹ̀ rí ó ní àlùjànnú mà lélẹ́yìí kẹ́. ó lè ṣe bí èmi ò lè jọ mí. ó lè fẹ́ ṣe bí Sunday ó lè wá Sunday náà. òkè tó o bá wùwọ Sunday ó lógo tó ní lórí. òyìn tún kọ́ Grace Olúṣù wàá mà ráàánú gba ayé rẹ ò ní wọ̀ kùkù. hallelujah. ọ̀tọ̀ lógo oòrùn ọ̀tọ̀ lógo òṣùpá ọ̀tọ̀ lógo ìràwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta òkè náà wà. ọ̀tọ̀ lógo omi òkun tó wà ní Nàìjíríà location 419 wa ń bí. ọ̀tọ̀ lógo ọ̀sà ṣùgbọ́n omi kún ọ̀sà kún wọ́n dàpọ̀ mọ́ òkun ibi tómi wá lómi padà sí. Táíwò Owólabí wàá ráàánú gbà. thank you ma Ọlọ́run wà ń bẹ̀ fún mi ma. ọ̀tọ̀ ní ògo wọn tẹ́ ẹ rí ògo àti àánú tí ọ̀sà gbé wá láyé tiẹ̀ òun ni ká máa dalẹ̀ sínú ẹ̀. ṣùgbọ́n òkun gbogbo ayé ló wárí lọ bẹ̀. bólóòṣà ṣe ń lọ sétí òkun pásítọ̀ ń lọ bẹ̀ wòlíì ń lọ bẹ̀ ìmáàmù ń lọ bẹ̀ ẹni òmùmáàmù gé ń lọ bẹ̀ ẹni tí ò sọ láwọn gan la lọ wẹ̀ tiẹ̀ ń bẹ̀ àwọn onígbó onísìgá gan ń wọ bẹ̀ lọ. ọ̀rọ̀ yẹn wá dàbí igi ta ló fẹ̀yìntì ta lọ̀rẹ́ rẹ báwo lògo ẹ ṣe rí àwọn wo ló ń bá ẹ rìnrìn ògo àwọn wo ló fẹ̀yìntì bí iṣẹ́ àtọ́wà lẹ́yìn mi ǹjẹ́ ẹni tí ó ní oyún ẹlẹ́yìn kì í ṣẹ̀gún ló mú dání ẹni tó yàn bí ẹni ọkàn rẹ ṣé kì í ṣe pé ó ń lé ẹ fún ikú bẹ́ẹ̀ ni ìrìn àjò ẹ̀dá rí ọmọ ológo a máa rí ohun gbogbo ògo ènìyàn dàbí igi àràbà igi tó tóbi kéwé rẹ̀ pọ̀ lóòótọ́ lọ́lọ́run dá lákòókò kan tá a dá igi nígbà tí igi ń bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ kì í ṣọjọ́ kan ló di àràbà sínú igbó ó gbé ní àìmọye àdá àáké tó ti ṣá oríṣiríṣi ewé ṣùgbọ́n Ọlọ́run dá sí ó bá di igi àràbà. gbọ́ mi mo gbàdúrà lórúkọ Jésù ọmọ rẹ á di igi àràbà. àáké ayé ò ní bọ́ ọmọ rẹ ọ̀fọ̀ ayé ò ní bọ́ ọmọ rẹ àṣìta ìbọn ò ní bọ́ ọmọ rẹ ògo ẹlòmíì ó ti kú tẹ́kọ̀gò rẹ̀ ó tó fọhùn. gbọ́ mi tó bá rà mí ṣe ọjọ́ ìbí là ń ṣe lénìí mo lóòní kú tẹ́kọ̀gò ẹ̀ tó fọhùn. ọgbà kan náà mà rí kí n tó bá padà sí igi tí mo fẹ́ ṣàlàyé fún ọ kó bá lè mọ̀ pé èmi lológo ìdílé mi wọn náà fọwọ́ kan yà rẹ̀ àbí àbọ̀ òṣológo ni èmi lológo rèé o. àwọn ògo kan wà mami oore kan máa ń ṣẹlẹ̀ sọmọ ológo ń gbà mí ọ̀rọ̀ rẹ̀ á dẹ̀ di ọ̀rẹ́ yẹn jiyàn ìyá máa ní lágbájá ni tàmàdùkọ nígbà tí Sunday àwọn míì ò rí Sunday rí nígbà tá a bá lọ ṣe rálì ńgbà yẹn wọn ò rí Sunday rí ìtàn fi dúró dé ni pé afẹ́mi tó ń jẹ́ Ìgbòho hallelujah afẹ́mi tó ń jẹ́ Ìgbòho ẹlòmíì títí ó fi kúrò nínú rálì yẹn kò rí ẹni tí ń jẹ́ Ìgbòho. ògbọ́n tí lọ́ọ̀yà yẹn sọ ní Kótónú ni ó lóun ti wá Ìgbòho ti pẹ́ bọ̀ tó ń wò mọ́ ọ̀nà wish to know him. Ìgbòho wá dẹni tí Buhari ń pè sí Sunday Adeyemo Sunday Adeyemo UN ìgbórúkọ Sunday President of America ti mọ Sunday gbogbo àgbáyé ti mọ Sunday lọ́jọ́ Sunday ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá ọjọ́ kan la bí ọjọ́ wo la bí wọ ọjọ́ bí wo ni tiẹ̀ àmọ́ àwọn kan tá a bí lọ́jọ́ báwo lọ́jọ́ bí ẹ ṣe rí lágbàáyé ṣé ọjọ́ bí tí a bí nínú ilé rẹ ta ló mọ ọmọ Adéyẹmọ tẹ́lẹ̀ ta ló mọ ìdílé wọn ta ló mọ wọn rí rárá mo gbàdúrà fún ẹ a ò ní porúkọ rẹ níbi a ò ní fi ọ̀fọ̀ mọ orúkọ rẹ àwọn kan wà wọ́n bẹ́ orí wọn ni wọ́n ní orí wọn rèé tó bá pa lábọ́tì torí ọgbà àjàrà rẹ̀ nínú Bíbélì a ò ní kọ̀tàn burúkú ń pa ẹ̀ gbá mi lórúkọ Jésù ìdílé rẹ ò ní gbàtàn burúkú yé
mo ní ìdílé rẹ ò ní gbàtàn burúkú. Àwọn kan wà olè náà fi mọ̀ wọ́n. Ògúnnùsì àbí kí náà pè wọ́n. Oyènùsì olè làwọn yẹn. Àníní olè làwọn yẹn. Àìmọye olè làwọn yẹn. Àìmọye pásítọ̀ Nàìjíríà náà tá ń wò lókè tó jẹ́ dáadáa náà wá ìgbẹ̀yìn ayé wọn ṣe. Mo gbàdúrà ìgbẹ̀yìn ayé rẹ ò ní dàrú. Ó ti bẹ̀rẹ̀ dáadáa ó ní parí ẹ̀ síbi. Sunday ohun tó máa dáwọ́lé táyé máa jáwọ́lé yẹn ó ní bá wọn dáwọ́lé. Máa jó àwà lẹ́yìn ẹ bí ọmọ Yorùbá ṣe ń sọ náà nìyẹn o. Ṣùgbọ́n tí mò ń sọ lọ pé ṣó ò bínú ọmọ ológo. Lórí ọ̀rọ̀ Sunday ara wọn tí ẹ̀mí wọn ti bọ́. Lórí ọ̀rọ̀ Sunday ara wọn tó ti develop hypertension. Lórí ọ̀rọ̀ Sunday amẹni tó ti gborúkọ. Lórí ọ̀rọ̀ Sunday àmọ́ àwọn tó ti kàn ọ́ lẹ̀. Gbọ́ mi látẹ̀ní lọ bí ẹni bá jẹ́ ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá oore kò wá orí. Ìkúnlẹ̀ tá a fi bí Sunday là ń sọ nípa ẹ̀ lẹ́nìí. Ìkúnlẹ̀ àyanu Ọlọ́run sọ pé mo ti rí ìyanu. Táwọn nǹkan bá ṣẹlẹ̀ nígbà míì tó jẹ́ surprise ìyanu ni. Ṣùgbọ́n mi ń lọ bí ìyanu lẹ́nìí. Mo ń sọ̀rọ̀ nípa ògo. Àwọn ògo tó ń gbógo mi. Mo lóò ní ṣògonù. Màmá yóò ṣàmì. Mo lóò ní ṣògonù. Oh my God. Ó ní ṣògonù. Ògo tá a máa rí tọ̀rọ̀ rẹ̀ á dàríyànjiyàn kó wọlé rẹ̀. Àánú tá a máa rí láyé rẹ̀ tá a máa ní òun kọ́ òun ni. Lórúkọ Jésù ó yẹ kó balẹ̀ báyìí. Mo ní kó balẹ̀. Mo ní kó balẹ̀. Mo ní kó balẹ̀. Ẹ̀gún tá a gbé wọ̀ ọ́ nílé. Tání kó pariwo kò sí tó máa ṣe láyé ẹ̀. Tó o bá sọ̀rọ̀ aya yín mú. Tó o bá kéké gbogbo tó o bá ṣe dáadáa ẹkún ló máa já sí nínú ìran ẹ̀. Bá mo fi ọjọ́ ìbí Sunday súre fún ọ. Gbogbo tó o bá ṣe látẹ̀ní lọ kó máa já sáyọ̀. Mo máa ń gbàdúrà fẹ́yàn kan. Mo dẹ̀ ń gbàdúrà fẹ́yàn kan. Àwọn màmá yẹn ò tẹ lọ́ọ̀fù. Mo dẹ̀ ń gbà ẹni tí mo bá kọ́kọ́ rí lọ́ọ̀fù ẹ̀ orí rẹ̀ ò ní gbàbọ̀dì. Gbọ́ mi dáadáa. Àwọn àmì wà lóko ẹrú ṣùgbọ́n wọ́n sì máa rógolù. Fúnmiláyọ̀ Ilésọmí bẹ́ẹ̀ ṣe tẹ́ yẹn ẹ ò ní wọnú ikú. Lórúkọ Jésù nígbà tí àṣeyẹ ọmọ rẹ bá dé gbogbo àgbáyé celebrate yẹ. Mo náà máa celebrate yẹ. They will celebrate you. By fire by force they will celebrate you. It's not by grave. Àwọn kan inú grave náà ti celebrate wọn. Àwọn abiyamọ kan inú grave náà ti celebrate wọn. Gbọ́ a ò fi yọ àwọn tó kú náà. A fi gbé títóbi Ọlọ́run ga ni. Lórúkọ Jésù wọn ò ní fi fíláwà celebrate fún ọ. Wọn ò ní fi kẹ̀kẹ́ wheelchair celebrate fún ọ. Wọn ò ní fi kíndìnrín tó ti jẹ ẹja lọ stage pẹ̀lú ẹ̀ wọn ò ní fi celebrate fún ọ. Ọ̀run wò ọ sàn. Gbogbo ọkàn kọ́kàn tó ṣàìsàn lọ ọ̀run wò yín sàn. Èyí tí mo ń sọ rèé dádì mọ́mì. Lábòtí ní ọgbà àjàrà mo ṣe ń bọ̀ lórí igi yẹn mi ò gbàgbé mi kú ọmọ ẹ̀. Lábòtí níbi ọgbà àjàrà lọ́jọ́ yẹn ni ọba bá wá pé ó ní dádì Lábòtí wà mo máa wà lórí yàrá mi ńbẹ̀ yẹn mo kọjá ńbẹ̀ yẹn mo rí ilẹ̀ yẹn máa fọ́n ìkẹ́ ilẹ̀ kékeré yẹn ó dẹ̀ máa sàn fún wọn kọ dáadáa o. Lábòtí náà wá ń gán pa ó ní bẹ́ẹ̀ ni sà ó ní tí kábíyèsí tiẹ̀ wá ránṣẹ́ pè mí tó wá bá mi ó ní bẹ́ẹ̀ ni ilẹ̀ yẹn dá o ṣùgbọ́n ọmọ kan tó máa ṣe wàá wá fún mi nílẹ̀ yẹn màá wá bì mí fún ẹ ṣe bóun ló dé bá yín lẹ́nu òun ló dé bá àwọn gómìnà yín lẹ́nu Buhari ní kẹ́ ẹ yọ̀ǹda ilẹ̀ bàbá yín lẹ̀ ẹ̀yin ò lè fẹ̀mí yín lélẹ̀ ẹ wá rí Sunday ọmọ Adéyẹmọ tó lóun fẹ́ fẹ̀mí lélẹ̀ pé òun ò ní ànígbélé bàbá wa lẹ̀ ẹ wá ń bínú lórúkọ Jésù gbogbo ẹni bá bínú Sunday kó lọ pokùnso ẹni bá tún bínú ògo ẹ̀ láti lọ kó lọ pokùnso ìka àbùkù ni mo nà sí yín kì í ṣe yín tẹ́ ń wò mí o àwọn tó ń bínú Sunday ni o àbùkù kó lọ kàn yín. gbọ́ Lábòtí bá yarí ó ní rárá o láì fẹ̀jùgbẹ̀gbà ọba bá délé bíi Tinubu ṣe délé bí àwọn gómìnà ṣe délé gbogbo gómìnà Yorùbá àwọn lọ́balọ́ba bẹ́ẹ̀ ṣe parapọ̀ báwo ni ò bá ṣe yẹ yín lẹ́nu tó bá jẹ́ pé ẹ support ọmọ Adéyẹmọ báwo ni ò bá ṣe yẹ yín lẹ́nu àbùkù ń bọ̀ o ọmọ Adéyẹmọ ti ṣe tiẹ̀ inú wa ń dùn we are celebrating but how will we celebrate you báwo la ṣe fẹ́ celebrate wọn náà
báwo la ṣe fẹ́ rántí ẹ̀, báwo la ṣe fẹ́ sọ pé ìtò ṣe. Ó ní èrè mi ń bẹ pẹ̀lú mi, a ó sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ má gbà, ẹ ò lè lọ. Ohun tó ṣe láyé kò gbé òfin pamọ́ sọ̀rọ̀ ni. A ó gba èrè rẹ̀ nígbà tí Jésù bá dé. Ohun tá ṣe láyé yìí kò gbé òfin pamọ́ sọ̀rọ̀ ni. We keep it somewhere. Níbi tí ẹnu rẹ̀ ò ní rojọ́, níbi tí ojú rẹ̀ máa ríran tí ò ní lè sọ kankan, etí gbàndùgbàndù tí tó tẹ̀ nígbà kankan, ọwọ́ tó lẹ péǹtì sí dé kánà rẹ̀ gùn bí èkánná ṣáyẹn, ẹnu rẹ̀ pàlàpàlà tó lè fi bọ́kọ̀ ẹ sọ yẹn rẹ̀ mí. Wàá rojọ́, ẹ máa rojọ́, ẹ sì máa sọ pé gbẹ́sẹ̀, ẹ ṣe ṣúọ́gà. Jẹ́ ẹ mọ̀ pé ọ̀nà iná lẹ̀ ń ṣúọ́gà lọ. Jẹ́ ìran ẹ létí àwọn tó ṣúọ́gà lọ́jọ́ kìíní. Jésíbẹ́lì ni wọ́n ṣúọ́gà. Ìrẹ̀mí ṣòǹgbọ́ Jésíbẹ́lì ṣúọ́gà. Lábótì òun náà wà ńbẹ̀. Áábù òun náà dúró. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta rèé. Ọba bá wọlé. Ìrẹ̀mí Jésíbẹ́lì bá sọ pé má bínú, Jésíbẹ́lì ni mo fẹ́ dárúkọ, mi ìfẹ́ dárúkọ rẹ̀ mi. Jésíbẹ́lì bá sọ pé kábíyèsí kí ló ṣe é? Ó ní kò sí kankan. Ojú yìí mà kọ́rẹ́ lọ́wọ́. Torí Sunday Igboho iná ni. Kí ló wá ṣẹlẹ̀? Ó láàdí ṣẹlẹ́ṣẹ̀ 2023. Kí ni Sunday Igboho jẹ yó? Òun náà ló wà ńlẹ̀ yìí. Mo ní kó fún wọn kó gba gbogbo Ọ̀yọ́ fún wa. Mákindé ní kí Mákindé kó gba gbogbo Ọ̀yọ́ fún wọn, kí wọn nìkan máa ṣàyé ń bẹ̀. Kó fún àwọn Fúlàní ilẹ̀ kan máa bẹ́rí àwọn èèyàn lọ. Òun ni Áàbù wá bínú. Mẹ́ni tó ń jẹ́ Áàbù, Mákindé àtàwọn ọba àwọn ni Áàbù. Wọ́n dúró. Wọ́n bá ní ìwọ ọba ó mà bá lórí ohun gbogbo. But this stupid Mákindé ṣó fẹ́ sọ pé òun ò mà gbà tí àwọn èèyàn tẹ́ dìbàgì mọ́ DSS àti SS. Don't make us fool. Àṣírí ọ̀rọ̀ fẹ́ túbà láti pé 50 years. Kò sẹ́ tó máa pé 50 years tó ti sọ pé ẹ̀rù kú bà ń mọ́. Let me tell you the reality. We are standing with Igboho. Nothing will happen. Ẹnìkan ní máa ń fẹ̀mí rẹ̀ lélẹ̀ fẹ́yàn kan. Mósè fẹ̀mí ẹ̀ lélẹ̀ kò dé ilẹ̀ ìlérí ṣùgbọ́n Joshua débẹ̀. Sunday Igboho máa rí ire náà. Ó fetí gbọ́, ó fọwọ́ ṣe, ó fara ṣe, yóò sì tẹ́wọ́ gba ire tó o bá rà mí ṣe bá mi tẹ̀ ẹ́. Tí ẹ kì í ṣe níbi lábọ́ọ̀tì tẹ́jẹ̀ rẹ̀ waste. Wọ́n bá Jésíbẹ́lì bá sọ pé ẹja lọ gbẹ́ṣe fún àmàntà ẹ̀sìn. Ẹ tún wá fẹ́ dìdì 40 million naira. Where do you see 40 million naira? 40 million naira bribe. Where do you see it? That you used to bribe Babalawo and all those people on no person láti lọ da ilé Sunday Igboho. Owó tẹ́ gbà yẹn, ọmọ yín á kú, aya yín á kú, ọkọ yín á kú, ẹ̀yin gan ẹ̀ ń run. This is time for you all. If you didn't repent, àkókò ṣì wà o. Kẹ́ support Yorùbá nation. It is time for you láti bọ́ta láti sọ pé mo ti fi sílẹ̀ fún yín o, ẹ má ṣèjọba Yorùbá nation lọ. But when you are still saying you are swagger, o máa swagger wọnú náà ni o. Iná dẹ̀ dédé sọnù lé ẹlòmíì bá dẹ̀ máa jorun. Àrá sán lójijì á dẹ̀ pa ẹlòmíì sórí títì. Igi á ya pàrà lójijì á ya pa ẹlòmíì. Ṣebí igi ọdán ló sì ṣubú ní Ọ̀yọ́ tó ṣubú tó pààyàn mẹ́rin tó tún dìde padà. Fúláwà ilé á dẹ̀ dédé digi àràbà á dẹ̀ wo pa ẹ mọ́lé. Tí ì mọ̀ kankan. Ọ̀rọ̀ inú igi á dẹ̀ jáde á dẹ̀ gbégbá tí fẹ́lòmíì kò ní gbọ́ràn tí Jésù ó fi dé. Tí ì mọ̀ kankan. Ẹ rò pé ṣeréṣeré. Tí tsunami lẹ rí, tsunami tó mi dìde, Ọlọ́run ṣe ẹ̀yin lẹ̀ ń kọ́lé sàjátẹ̀ ń kọ́lé síbẹ̀. Ṣé ẹ rí Babylon àbí kí náà pè níbi tó rò pé ó ṣẹ̀dé sí yẹn? Òkun á dẹ̀ dé sáré dìde láàrin òru á dẹ̀ wá rù ẹ́ lọ. It is true. Ẹ rí pé Sunday Igboho nẹ́nu pa. Ẹ lè ti
tì mọ́lé Nàìjíríà àwọn Kotonu náà tún bá yín tì mọ́lé ẹ ti ń ṣi èrè pọ̀ àwọn Kotonu gan orí wọn ò pé ìlú tí ò tó ń lò àwọn náà fẹ́ break record wọ́n tọmọ ológo mọ́lé àbí ẹ̀ ń tàwọn ọmọ ológo mọ́lé àwọn ìràwọ̀ ọ̀la ìràwọ̀ tó jù ìràwọ̀ lọ ṣínà ìràwọ̀ tó jù ìràwọ̀ lọ gbìm ìràwọ̀ tó jù ìràwọ̀ lọ kòm ìràwọ̀ tó jù ìràwọ̀ lọ Sunday ìràwọ̀ tó jù ìràwọ̀ wọ́n dẹ̀ gbé lábọ́ọ̀tì gorí ẹṣin ó wá ń jó máa jó lọ mò ń wẹ̀yìn rẹ Abíọ́lá bá ṣe fún nìyẹn lábọ́ọ̀tì bá jó bá yọ ó bá dọjọ́ kejì wọ́n ní lábọ́ọ̀tì kú ọba ṣé Sunday bú yín ẹ̀yin olóòbù kú bìjà ẹni kí pásítọ̀ yín náà bọ́ ọ̀tá ńgbà tán lọ́ọ́ ọmọ yín kú tẹ sọ pé Sunday Igboho ń fọmọ bú yín níbo ló ti sọ èpè mi ló máa pa gbogbo yín o ẹ ò ní ṣe rere àyàfi tí Sunday bá pọ ọmọ yín lókù àfi tó bá pọkọ yín lókù o àfi tó bá ní kẹ́ ẹ má jẹun kò sẹ́pẹ́tẹ́ tó kó kí ẹ má dà kò sẹ́ tó ní kó gbóúnjẹ kaná má jẹ́ ṣùgbọ́n tẹ́ ń bínú ẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kọ́ ọmọ àtìyàwó ẹ̀ sọ kán celebrate jubilee pẹ̀lú ẹ̀ lẹ́nìí ṣùgbọ́n we are doing it ayé rẹ̀ ò sí olúkú wọn ṣù gbogbo ẹnikẹ́ni bá robi ro ọ̀sán gangan ni bàálù fọ́nfọ́n ọ̀sán gangan ni gbogbo yín máa kú dànù èpè ni mo wá gbé fún yín lẹ́nìí bómi bá balẹ̀ anípa ni bí tọ́ bá balẹ̀ anípa bí tọ́ ṣe ń dẹnu ẹnìkan ò mọ̀ bómi èrí ṣe ń sẹ ẹnìkan ò mọ̀ látẹ̀ní lọ bí ọ̀ràn báyìí ló máa ń bòbú kọ ọ̀ràn báyìí ló máa bá yín ẹ máa torí àìsàn bọ́ sínú àìsàn ni ṣèbí soft change àbí kílẹ̀ pé ẹ lọ tẹ yéé Jésù mi o ṣé soft change lẹ lọ ṣe àbí kílẹ̀ lọ ṣe lóṣù mẹ́ta ẹ mọye billions of naira tẹ́ ti waste ń bẹ̀ ẹ tún ṣubú dànù ṣé iṣẹ́ ṣe tó ni iṣẹ́ ò ṣe tó iṣẹ́ òkúta kó sí yín lára padà wá irọ́ lẹ pa omi mi àtúwọ̀ ọbẹ̀ àbí omi ò sí lára ẹ̀ bómi bá ń bẹ lára ẹ̀ tá amorúkọ tómi jẹ́ amorúkọ táńgẹ́lì jẹ́ ẹ wá gbé wa a wà lé fún yín kẹyẹkẹ sí tẹ́ ẹ fi wá sí bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùnsí ò lè yin láta immersive God ẹ yẹn wọ́sẹ̀ ní adé kan yẹn play fọmọ yìí mo tún fẹ́ jó díẹ̀ torí ọ̀rọ̀ ayé yín mo fẹ́ fi ta yín lẹ́nu. mo fẹ́ fi ọ̀rọ̀ ayé yín ṣe kí ni mo fẹ́ fi yí bọ́ọ̀lù òkè ayéfẹ́lẹ́ ni ká tún gbá ayéfẹ́lẹ́ yẹn padà no má jà gbọ́ padà ẹja lọ wá kan oh my God ó dẹ̀ ká mi lára ṣé mi wà ní jùjú kan síbí báyìí bá ń wá sàn ní adé yìí. ẹ bá ń wá sàn ní adé bàbá olórí gbígbẹ yẹn ó yá èwo ni ilẹ̀ fẹ́ play mẹ́. wọ́n kóra wọn jọ láti ṣẹlẹ́yà irọ́ ni wọ́n pa. Tọ́ba lè ní náà máa mú ọ̀la náà máa mú ẹnu náà máa fi ń gbèkúrò ojú ọ̀nà. Yes, Àbíkẹ́ o ṣeun. Tó bá ti ń gbọ́jọ́ bí o ṣe jàre Grace, I like that one. Ẹlẹ́yàwá o. Ọ̀rẹ́tí ẹlẹ́yà mi ò lójoojúmọ́. Wọ́n ti kóra wá jọ o láti bẹ̀yà wá. Wọ́n ní mi ò mọ̀jú lé àdúrà lójú. Wọ́n láwọn màjú Yorùbá nation, wọ́n ń ya wèrè. Àdúrà wọn máa fẹ́ kọ́ mi. Wá
jàre. Wọ́n jọ orí gbé kéré. Ìwà wo ni ìrànú ajẹ́ ìyàwó? Ó máa tún ti mú lọ. Àwọn bú àwọn aláìsàn bú wa. Bàdúrà lọ́ra bí àgbẹ̀sẹ̀. Ìbí ló ń bá wíyà ọ̀la. Mo wà lórí prógámù mà, mo wà lórí prógámù. Mo wà lórí prógámù. Máa jẹ́ kó kún Alẹ́ orí malẹ̀. Ẹnu mi bẹ̀rẹ̀ lójú ọ̀tá mi. Ẹ̀rì lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn ò dábàá dáwọ̀ sí. lójú wọn dákúndà mí lọ́la lọ́kọ̀lọ́kọ̀. Èyí ni mo fẹ́ Ọlọ́run mi. Ládùn wá bèrè níjà. Àwọn tó sọjọ́ òbí pọ̀ o, àfíìsì náà wà bí ó sọjọ́ òbí o. Ọmọ Sunday kòwó náà ni wọn, ọmọ Adéyẹmọ ni ẹ. Ẹ bá mi tẹ lọ́ọ̀fù mọ́ ọmọ iṣẹ́ mi o, ẹ bá mi gbé àfíìsì. Bàbá Mary náà ń jẹ́, owó bàbá Mary ẹ bá ń tẹ̀ o, àwọn náà sọjọ́ òbí wà mí. Olúwa ló gbọ́ wà ní. Ẹ bá ń tẹ lọ́ọ̀fù fún o. Ìwọ ni kì í dojú tì mí. Ọlọ́run kì í dojú tàwọn èèyàn. Elédùmarè. Ẹ má bínú mi ò máa jó púpọ̀ ni o. Ọmọ wù mí, ògùn lẹ́yẹ wàhálà ànúgbà. Ẹ ṣe jàre. Àlàájá mo ṣe bọ́lá sọ orí rẹ̀ ò ní yà fún wa. Ẹ ní rí kú ọmọ o. Lórí wáyà yẹn. Lórí wáyà yẹn. Àwọn bàbá yín ò lè jó eléyìí o. Àbí Bọ̀dá Tinubu lè jó báyìí. Ó ti pọ̀ pàárì. Ẹ lọ wo 50 years yẹ. Ṣé ló dàbí ọ̀bọ ìnàkí? Bó ṣe ṣe lélẹ̀. Ẹ lọ wo Májàsọ́lá 50 years. Ṣé ló dàbí ọmọ 20 years báyìí? Ọ̀gá wa ni. Ó kàwé kò kàwé, ọ̀gá wa ni. Ó gbé òyìnbó kò gbé òyìnbó, ọ̀gá wa ni. Wọ́n ṣe bó ti tán náà. Wọ́n rò bó ti tán ni. Yé! Ijó mi dà. Wọ́n ṣe bó Ó ti parí. wọ́n ṣe Ó ti tán. pátá. Ẹ ṣe jàre owó bàbá Mary ẹ bá bá ń kí ẹ má bá ń kí. Ẹ má tẹ. Wọ́n ṣe bó ti parí. Everybody dà. Lẹ́yìn náà ìyanu. Ẹ wò ó. Lọ́lá kù sẹ́yìn ìjà burata. Àmì wọ́n ṣe bó ti tán pátá. Wọ́n ṣe bó ti parí. Ẹ ṣe jàre èmi nìyẹn mi general overseer ẹ má wọ́n rí èmi náà máa ṣe bẹ́ẹ̀ de tèmi December ikú ò ní wá pa. Wọ́n ṣe bó ti parí. Olúwa gbèjà òtújọ́ náà yányánú ẹ wò ó ẹ tún wò ó. Ọlá ọmọ tó lọ. Ọlá kù sẹ́yìn o ẹ sọ fún Sunday bẹ́ẹ̀ ọlá ò tí tán ọlá kù sẹ́yìn. Ọlá kù sẹ́yìn sí. Ẹ ṣe jàre o bá ṣe ń bá mi kí owó bàbá Mary. Ọlá kù sẹ́yìn. Wọ́n bójú ẹ̀yìn kan máa ń bẹ̀rù. Èmi náà bá Olúwa máa yìn. Sunday kan Ọlọ́run ni Ọlá ọmọ tán ọlá kù sí. ẹ yé ṣe lára.
ṣe lọ. À ń celebrate ọ̀gá wa bàbá wa. Ọ̀gá wa. Kàsímọ́yì. Àlàtà sùẹ́sùẹ́. Adùnmọ́mọdé ẹ̀kẹ́ o. Yálùmọ́ yálùmọ́. Ó ti tó. Àgbọ̀yé mọ́. Hallelujah. Kò tí ì tán o. Mo ti sọ fún yín kò tí ì tán. Mami má gbàgbé lálẹ́ ìgbálẹ̀. Má gbàgbé ìgbálẹ̀ láago a máa pàdé lálẹ́ láago 10 abẹ́ bó ti wù kórí aago 10. Ẹ má láyọ̀ wá ẹjẹ́ agbá láyọ̀ afẹ́jọ́ ni afẹ́jọ́ ẹjẹ́ fún àwọn bàbá gbọ́pàá rìn àwọn agbọ́pàá ó jura wọn lọ ti jàkadì kọ gbogbo àgbáyé ló mọ̀ pé 10-10 ẹ mọ̀ pé gbàtà àwọn kékeré 10-10 wọ́n tẹ́ bọ̀ lọ́wọ́ àwọn swagger máa tó tẹ́ wọn ò ní kọrí fún wọn kó tó tẹ́ ìbá ilé mi àti ẹ máa wà ẹ rí i pé mo sọ fún ẹ wọn ó tó tẹ́ síjó tí wọn náà jó wọn náà mú mi sí ẹja mú mi lé ọ̀rọ̀ ayé wọn mami ọmọ ológo ẹ pè wọn pọ̀ ẹ wá pa lábòtì ẹ gbìmọ̀ pọ̀ ẹ rò pé kò lè ṣe rere ṣùgbọ́n Ọlọ́run rán mi jáde ó sọ fún wòlíì náà pé wọ́n ìwọ Ábù níbi tí ajá ti lá ẹ̀jẹ̀ lábòtì bẹ́ẹ̀ ni ajá ló lá ẹ̀jẹ̀ rẹ̀ àti wọ àtìyàwó rẹ̀. Ìráìsà náà sì ń ṣe rò pé bí àdògán ṣe kú yẹn àti àfà ẹ rò pé Ọlọ́run ò ní gbẹ̀san lára àwọn òjẹ̀lú wọn. Wọ́n máa lọ ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jẹ̀yà kò sí bó ṣe bá túbá tó bí ẹni bá jẹ́ ọjọ́ 10 nínú oṣù 10 wọ́n máa kú sínú àgbàrá ẹ̀jẹ̀ àmì rẹ̀ dàbá ń ṣàmì gbogbo abiyamọ láago 12 òru lẹ́ni wàá gbàdúrà yìí wàá lọ ka Psalm 12 ṣé o ti mọ tó wà mẹ́ Psalm 12 oh my God ìyá yẹn ò tètè ṣí bíbélì ẹ̀ màmá ṣí bíbélì yín kíá Psalm 12 ta ló wà mẹ́. Oh yeah. Help, Lord, for the godly man cases, for the faithful fail from among the children of men. They speak vanity, everyone with his neighbor, with flattering lips, and with a double mouth do they speak. The Lord shall cut off all flattering lips, and the tongue that speaketh sproutings. Who have said, with our tongues will be prevailed, our lips are our own. Who is Lord over us? For the oppression of the poor, for the shining of the needy. Now I will arise, said the Lord. I will set him in safety from him that puffeth at him. The word of the Lord are pure words, as silver tried in a furnace of earth, purified 7 times. Thou shalt keep them, O Lord. Thou shalt preserve them from this generation forever. The wicked walk on every side, when the silent vilest men are. God bless you. Ajá kàwé yẹn jáde mi báyìí. Àwọn tí onífìtìfìtì ti ka ti wọn. Onígbà ní ohun Olúwa nítorí àwọn ẹni ìwà bí Ọlọ́run dẹ́ṣẹ̀ nítorí àwọn olóòótọ́ dákẹ́ kúrò nínú àwọn ọmọ ènìyàn. Olúkúlùkù wọ́n ń bá ẹnìkejì rẹ̀ sọ asán ètè ìpinnu àti ọkàn wọn méjèèjì wọ́n fi ń sọ. Olúwa yóò ké gbogbo ètè ìpọ́nni kúrò àti ahọ́n sọ̀rọ̀ ohun ńlá tí ó wí pé ahọ́n wa lè àwa ń fi ṣẹ́gun. Àwọn tó tẹ́ àfọ̀ṣẹ́lá, àwọn tí wọ́n gbé èpè, àwọn tí wọ́n rò pé a máa fi agbára wa Sunday ò ní lè jáde mbẹ̀. Alama bá ahọ́n wọn náà wí. Ètè wọn
wọ́n ní ète wọn ni àwọn náà wọ́n nà mí wọn o àwọn ò mọ Ọlọ́run o ṣùgbọ́n lẹ́nìí bí wọ́n bá mọ Ọlọ́run bí wọn ò mọ Ọlọ́run Ọlọ́run yóò dìde sí wọn. nítorí ìnira àwọn tálákà nítorí ìmí ọdún wọn àwọn aláìní Olúwa wípé ní báyìí ni èmi ó dìde èmi ó sì yọ sí ibi àìléwu kúrò lọ́wọ́ etí ìfẹ́ sí. ẹsẹ̀ kẹfà ọ̀rọ̀ Olúwa ọ̀rọ̀ funfun ni bí fàdákà ti yọ ní ìlẹ̀rú erùpẹ̀ tí a fi dá a ní ìgbà méje ìwọ ó pa wọn mọ́ Olúwa ìwọ ó pa olúkúlùkù wọn mọ́ kúrò lọ́wọ́ ìran yìí láé. àwọn ènìyàn búburú rìn ní ìhà gbogbo nígbà tí a bá gbé àwọn ènìyàn ìkà lékè. a máa pa ọmọ kú ọmọ you will save nígbà tí Ọlọ́run bá dìde ìbínú sí wọn nígbà tí Ọlọ́run bá pa wọ́n run kúrò lórí ilẹ̀ you will save. mami mo ló máa save. wá lọ wo ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá Psalm 10. àdúrà olùpọ́njú ni a máa ń pè é bí atọ́ka rẹ̀ bá sọ bẹ́ẹ̀. ó ní èéṣe tí ìwọ fi dúró ní òkèrèrè Olúwa èéṣe tí ìwọ fi ara rẹ pamọ́ ní ìgbà ìpọ́njú. àdúrà ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá nìyẹn. nínú ìgbéraga li ènìyàn búburú ṣe ìbínú sí àwọn tálákà. that is the portion. ìtọ́ mú Sunday Igboho ohun tí a bí mọ́ nìyẹn. gbọ́ mi dáadáa olùgbọ́ mi. nínú ìgbéraga li ènìyàn búburú ṣe inúbinibisí ni sí àwọn tálákà nínú àrékérekè tí wọ́n rò kí a ti mú wọn. Sunday rí ọ̀rọ̀ yìí Ọlọ́run dá nítorí àwọn èèyàn ibi èèyàn àrékérekè wàá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹsẹ̀ kẹta. nítorí àwọn ènìyàn búburú ń ṣògo nínú ìfẹ́ rẹ̀ ó sì ń súre fún lójoojúmọ́ ó sì ń kẹ́gàn Olúwa. ènìyàn búburú nípa ìgbéraga ojú rẹ̀ kò fẹ́ ṣe àfẹ́rí Ọlọ́run kò sì ní gbogbo ìrònú rẹ̀ Ọlọ́run kò tí ì rí ti ẹ̀rù ọ̀nà rẹ̀ ń lọ síwájú nígbà gbogbo ìdájọ́ rẹ̀ jìnnà rere kúrò ní ojú rẹ̀ gbogbo àwọn ọ̀tá rẹ̀ sì ni ó fẹ́ sí i. àwọn ọ̀tá Sunday máa pàpà wá fẹ́ gbọ́ dára sí i. ó sì wí ní ọkàn rẹ̀ pé a kì yóò ṣì mí ní ipò láti ìran dé ìran èmi kì yóò sì mú ní ìpọ́njú. ẹnu rẹ̀ kún fún ègún àti fún ẹ̀tàn àti fún ìtànjẹ ìwà ìkà àti ìwà asán níbẹ̀ lábẹ́ ahọ́n rẹ̀ ó jókòó ní ibùbá ní ìletò wọn ni ní ibi ìkọ̀kọ̀ wọn ni lè a ó pa àwọn aláṣẹ ojú rẹ̀ láṣọ àti tálákà ní ìkọ̀kọ̀. ẹsẹ̀ kẹsàn-án ó lù mọ́ ní ibi ìkọ̀kọ̀ bíi kìnìún nínú bátìrì ó lù mọ́ láti mú tálákà sí mú tálákà nígbà tí ó bá fà á sínú ahọ́n rẹ̀ àwọn rẹ̀ a bá ó rẹ ara rẹ̀ sílẹ̀ kí tálákà kí ó lè bá bọ́ sí ọwọ́ rẹ̀ alágbára. ẹsẹ̀ kẹwàá yẹn gbọ́ dáadáa ó ní a bá ó rẹ ara rẹ̀ sílẹ̀ kí tálákà lè bọ́ sí ọwọ́ ara rẹ̀ gbọ́ mi dáadáa ó sì wí lí ọkàn rẹ̀ pé Ọlọ́run tí ó gbé ó pọ́n ojú rẹ̀ mọ́ òun kì yóò sì rí láéláé. dìde Olúwa ìdájọ́ dé dìde Olúwa Ọlọ́run gbé ọwọ́ rẹ sókè má ṣe jẹ́ agbé olùpọ́njú èéṣe tí ènìyàn búburú fi ń ga Ọlọ́run ó wí lí ọkàn rẹ̀ pé ìwọ kì yóò béèrè. bẹ́ẹ̀ni ìwọ rí
nítorí ìwọ wò ìwà ìkà àti ìwà ìwọ̀sí láti fi ọ̀ràn náà lé ọwọ́ rẹ̀, tálákà fi ara rẹ̀ lé lọ́wọ́, olùlọrin lọ́wọ́ aláìní bàbá. Mami, wọ́n rò pé gbogbo tó ń ṣe fún wa tó ń ṣe fún Sunday yìí, tí Tinubu ṣe, tí Buhari ṣe, tí DSS ṣe, tí Mákindé ṣe, tí Fáṣọlá ṣe àti gbogbo ohun àwọn olórí burúkú àti Gbàjàmíàmílà, wọ́n rò pé wọn ò ní kẹ́gàn rẹ̀. Ẹ̀san rẹ̀ ti dé báyìí o. Lẹ́ni ni ẹ̀san rẹ̀ bẹ̀rẹ̀. A máa gé wọn kúrò bí koríko. Ṣe apá ènìyàn búburú, ṣe apá ènìyàn búburú. Mami, wọ́n máa bírèkì ara bá mi ka ẹsẹ̀ karùndínlógún ẹ̀ ní English kan lè gbọ́ dáadáa. Torí àwọn tí ò gbọ́ yìí jẹ́ ìgbọ́ Yorùbá tí mo sọ. Psalm 10:15. Break down the arm of the wicked and the evil. The evil man, seek thou his wickedness till thou find none. Ó ní ká apá èèyàn búburú, wọ́n máa ká apá, wọ́n máa ká ẹsẹ̀ wọn, wọ́n máa ya wèrè dànù. Bíbélì sọ pé ṣe apá ènìyàn búburú àti lí àti tí ọkùnrin bíi nì, ìwọ wá ìwà búburú rẹ títí ìwọ fi yóò rí i, títí ìwọ kì yóò fi rí mọ́. A máa kán ọrùn Tinubu, a máa kán gbogbo apá wọn, wọ́n máa padà yarọ, wọ́n máa padà jókòó sórí wíṣíà. Gbogbo ọwọ́ tó ti Sunday Igboho mọ́lẹ̀, a máa kán pa wọn. Gbogbo ẹni tó ti Lady K mọ́lẹ̀, a máa kán apá wọn. Àwọn tó ń pààyàn lẹ́ni tó pa kí ló pé àfà àti àdògán, wọ́n rò pé wọ́n ti ṣe rere. Ṣùgbọ́n a máa kán apá àwọn náà. Wọ́n máa bó odó mọ́, ogun ọ̀run máa fọ́ odó mọ́ wọn lórí. Ẹ̀jẹ̀ wọn náà máa ta sílẹ̀ lẹ̀. Wọ́n kì yóò lọ láì jẹ̀yà. Bíbélì ọ̀rọ̀ ní ọ̀rọ̀ mi kékeré nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láì ṣẹ̀. Àwọn òjẹ̀lú lẹ́ni, àwọn ìránṣẹ́ Ọlọ́run ìkà, wọ́n máa gba ìdájọ́. 16. The Lord is king forever and ever. The heady are perish out of his hand. Bẹ́ẹ̀ni, òun ni Ọlọ́run láti gbáàní dé ìgbáàní. Ó sì ní ọba. Why you? Who dare you tó sọ pé ká má bu ọba? Ó gbọ́n tó sọ ni. Olúwa lé ọba láéláé. Àwọn kèfèrí run kúrò ní ilẹ̀. A máa run àwọn kèfèrí ọba. Àwọn ọba oníjàtí, àwọn ọba oníjẹkújẹ. Ọba láéláé tí a mọ̀. Ó ní Kristi, ó ní olùgbàlà, ó ní mẹ́ta lọ́kan, ó ní orúkọ rẹ̀ a máa jẹ́ Jehovah, ó ní tí orúkọ tí ènìyàn kan kò mọ̀ mímọ́. Orúkọ olódodo kò lè run kúrò lórí ilẹ̀. Orúkọ Sunday ti wà nínú Guinness record. Ó ti wà lórí gbogbo ẹ̀rọ gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti wọnú ìtàn, kò lè parun. Bó o bá ṣe rere wàá bá ń bẹ̀. Orúkọ Sanwó-Olú ti wà nínú ìkọrẹ́ bad record. Ó ti wà nínú ìkọsílẹ̀ apààyàn tó pa àwọn ọ̀dọ́. Àkókò Buhari, people have slaughtered themselves, their life, their property. Lákòókò Buhari, mass burial. Ó pọ̀ lórí pèsè. That is why he said, Ọlọ́run ló gbẹnu rẹ̀ sọ̀rọ̀ pé kó fúnra rẹ̀ sọ pé ìjọba tó ń wo. Ló ṣe kí ni? Ló dáa jù. Thank you, my sister, all my brother Grace Olusoto. Matthew 21:42-43. Yes, yes. God bless you. Maki yóò lọ láì jẹyà. Yẹ mú kan bí méjì tó kù. Olúwa ìwọ ni ó gbọ́ ìfẹ́ onírẹ̀lẹ̀. Ìwọ ó sì mú ọkàn àwọn dúró de etí rẹ̀ sísìn láti ìdájọ́ aláìní baba àti ẹni tí ìlara ọkùnrin ayé ó má ṣe dàyà fún un mọ́. Irú ọ̀rọ̀ tí ó tọ́ sí Sunday nìyẹn. Jẹ́ a máa lọ sínú ìwé tí sista yẹn kọ ẹ̀. Matthew. Yes. Ṣé ẹ rí àwọn kan mi wà? That is why we are working together. Àjọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Mami, inú mi dùn bí sista yẹn ṣe Aunty Grace náà ṣe kọ́ kíní yẹn jáde. It's a prayer. Ó tó gbé wọ́n gbúdọ̀ mọ Bíbélì. Ó gbúdọ̀ mọ Ọlọ́run rẹ̀. Matthew 21. Matthew 21 tó ti wà mẹ́. Ó yá bẹ̀rẹ̀ láti 42.
42 to 43 jẹ́ kí àwọn èèyàn gbọ́. Oyo ọmọdé. Jesus said unto them, did ye never read in the scripture, the stone which the builders rejected, the same is become the hand of the corner. Kọ́ dáadáa mi ò gbọ́. The same, Jesus said unto them, did ye never read in the scripture, the stone which the builders rejected, the same is become the head of the corner. This is the Lord's doing, and it is marvelous in our eyes. Òkúta tí a kọ̀ sílẹ̀, òun ni ó padà wá digun ilé. Wọ́n ti gbàgbé ni. Òkúta tó ṣe kí ni? Ó ní Jésù sì fi fún ọ pé màá kà jáde. Mo ń bọ̀ o 42 àbí 42:3. Ṣé ẹ rò pé kọ Sunday sílẹ̀ lẹ́nu? But you are still coming for him. Gbogbo yín ti padà bọ̀ wá bá. Jésù sì fún wọn pé èyí tí a ti kọ nínú ìwé mímọ́ pé òkúta tí àwọn mọ̀lẹ́kọ̀ lé sílẹ̀ òun ni ó padà di àpáta igun ilé. Ẹ̀yin ó sì ṣiṣẹ́ Olúwa, ẹ ó sì jẹ́ ìyanu lójú wa. Ẹsẹ̀ 43. Nítorí náà èmi ó wí fún yín pé a ó gba ìjọba Ọlọ́run lọ́wọ́ àwọn nìyí, a ó sì fi fún orílẹ̀-èdè, yóò sì máa so èso rẹ̀. A máa gba ìjọba. Ká lóde òyìnbó kan lè gbọ́. Yes, say I unto you, the kingdom of God shall be taken from you, and given to a nation, bringing forth the fruit of thereof. And whosoever shall fall on this stone shall be broken. Bẹ́ẹ̀ni. But whosoever is òtítọ́ ẹnikẹ́ni tí ó bá ṣubú lu òkúta yìí yóò fọ́, ṣùgbọ́n ẹni tí ó bá ṣubú lu yóò lọ lùlú. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró, a máa stand like Rock of Ages. A máa di untouchable. A máa di life wire. Wọn ò ní láyà àti fọwọ́ kàn wá. Ẹ̀rù bà wọ́n. See what is going on now. What is going on? Ẹ lọ sí kílẹ̀ pé Anambra. Do you know what is going there? Do you know what is happening? Do you know how many people that are killing there? They want to declare emergency states because of Betori Pongpayan. Because they want to support no election there. Wọ́n ò tí ì rí nǹkan kan. Ó Jésù mẹ́mbọ̀ kò ní pẹ́ dé mọ́. Alágbára ń bọ̀ o kò ní pẹ́ dé mọ́. Jésù mẹ́mbọ̀ o láti wá ṣèdájọ́ ayé. Ó ń bọ̀ o. Mami a ti ń lọ lẹ́nà happy birthday ó nìyẹn dà. Ẹ jẹ́ àpilẹ̀ ká tó máa lọ lé wa. Lórúkọ Jésù. Ẹ jẹ́ àjọ ìjọ ọ̀run yóò bùkún ọ. Yóò dá ọmọ rẹ sí. Wàá jáde láyọ̀ àti àlàáfíà. Bí Pétérù Sáìlà bá jáde, wo súre bí wòlíì Ọlọ́run. Ọgbà náà sílẹ̀ lénìí. Ogun ọ̀run sí ọ sílẹ̀. Lédìké gbọ́rọ̀ Olúwa. Ọ̀run náà ọlọ́wà sí ọ lẹ̀. Ọládélé gbọ́rọ̀ lénìí. A sí ọ sílẹ̀. Lórúkọ ti ẹ̀mí mímọ́. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ìwòye ọdún tó ń bọ̀. Ẹ ó di ńlá. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ wù. Bẹ́ẹ̀ lógun ọ̀run sọ. Orí wa ò ní gbàbọ̀dé o. Gbogbo ọkàn tó ń gbọ́ mi tẹ́ ń bá mi tẹ lọ́ọ̀fù. Tẹ́ ẹ ṣí ọ̀rọ̀ yìí. Ayé yín ò ní polúkú wọn ṣú. Ẹ mà ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ibi tẹ́ ẹ máa rìn sí. Tẹ́ ẹ máa ní ìpalára. Ẹ ò ní rìn bẹ́ẹ̀ o. Àwọn tó gba 40 million. Wọ́n ó kú tìrantìran ni. Tìran o. Ọlọ́run olùbùkún kó bá mi bùkún fún yín. Kẹ́ ẹ ráàánú gbà o. Kógo Ọlọ́run kó wà pẹ̀lú yín. Kẹ́ ẹ sì ṣe rere. Bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ wí. Bẹ́ẹ̀ lógun ọ̀run sọ o. Jésù náà àgbà. Ẹ jẹ́ àjọ fẹsẹ̀ ìrajó ká tó máa lọ. Ká tó máa lọ, a máa
máa fẹsẹ̀ ìrajọ́ ẹ díẹ̀ torí pé we are celebrate today ó dẹ̀ ká jubilate torí pé bí ẹ̀fẹ̀ bí àwàdà ni ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Mo gbàdúrà fún ọmọọṣẹ́ mi àfíìsì àwọn alátìlẹyìn mi tá a jọ ń káàkiri náà nìyẹn mọ́mí ẹ bá ń ba ṣàmì orí rẹ ò ní gbàbọ̀dé o lórúkọ Jésù ò ní kú fọ́tayọ̀ ọwọ́ ayé àṣìta ìbọn kò ní bọ̀ ọ́ bá a ṣe ń jáde tá à ń wọlé lórúkọ Jésù ayé ò ní jí ọ gbé ayé ò ní pa ẹ má mi lọ́wọ́ o ilé rẹ ò ní dahoro àwọn ọmọ rẹ ò ní dọmọ ọlọ́mọ ẹ bá mi ṣàmì ẹ bá mi celebrate àfíìsì bàbá Mary ó ń sọjọ́ ìbílẹ̀ ní lórúkọ Jésù mami ẹ ra wà lọ́wọ́ fún wa ká lọ kí ọmọọṣẹ́ mi ra kéèkì o ẹ mọ̀ pé from oko tó ilé la ń ṣe ṣùgbọ́n lẹ́ni kọ́mu wíwá wá sílé láti wá celebrate olóyè Sunday Igboho ẹ dẹ̀ bá mi celebrate ọmọọṣẹ́ mi náà mami kò sí ní tó kéré o lè mọ owó kéèkì ránṣẹ́ sí wa we just need afẹ́ lọ jẹ kéèkì àbí afẹ́ lọ jẹ kéèkì ẹni tó bá ràn Ọlọ́run bá ràn wá lọ́wọ́ o àfíìsì ọmọ ń ṣe bẹ́ẹ̀ dè ẹ mọ̀ ẹni tó lè fi lé ọ̀nà ẹ lẹ̀ tó dẹ̀ ń tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run káàkiri ní gbogbo ìgbà tá a dẹ̀ ń káàkiri tá a rìn sọ́tún tá a rìn sósì tá a bá ti ní ó yá náà nìyẹn tá a bá ti ní ìlú yìí kan yá wọ́n á fi àwọ̀ àtọmọ wọn lẹ̀ mami God will bless you help me celebrate him lórúkọ Jésù bá jẹ́ ń celebrate bàbá Ìgbòho ẹ bá mi celebrate àfíìsì tẹ́tẹ́ náà wọn náà lórúkọ Jésù ó yá ijó ẹ̀dá. wọ́n bá mi celebrate alájà náà celebrate ẹ o. ẹjọ́ ọmọ kẹyàdé ijó ti yá o. Lukuman ijó ti yá o Mami alájà Mosúnmọ́lá ijó ti yá o Bùsí ijó ti yá o ilé Sami Fúnmiláyọ̀ ilé ti yá o Mami Mọ́túndé àti Búkì ijó ti yá o Àbíká ijó ti yá o Àdùnnídayọ̀ Àdùnnígbàdà ijó ti yá o admin ó yá. Yíyẹrọ ọlọ́ba mọ̀jọ̀rọ̀ ọkọ̀ mímú náà mú. Grace ijó ti yá o ó yá máa celebrate Ìgbòho ó yá. Chairman Park and Garages ìyẹn ló kún sí ọgọ́ ni. Abímbọ́lá ijó yá. Abuja ijó yá. Àmọ̀kí Adégbèrà nílẹ̀ kò dìde àlèrọ́jà mùsùlùmí. Sunday Igboho ní kó gbéra lẹ̀ wo ní Àmọ̀kẹ́. Àyà tògùnjọ bí. Olúwatóyọ̀sí. Fílédè màmá tó bí ẹ lọ́mọ o. Táìbá alájà súnmọ́ bí. Ọjọ́ bí láǹpilẹ̀ àbí ọjọ́ yìí o. Ọjọ́ tó bá dàgbà. Hallelujah a ti ń lọ báyìí lórúkọ Jésù a ó jọ rí àánú gbà ògo Ọlọ́run á wà pẹ̀lú yín o ẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé lórúkọ Jésù Ọlọ́run tó ní májẹ̀mú tó mú májẹ̀mú rẹ̀ ṣẹ lórúkọ Jésù á dùn gbogbo kó wọnú ayé rẹ lọ mo sọ sínú ayé gbogbo ènìyàn. Ẹ ṣeun púpọ̀ o. Ẹni tí a ń pè àtẹni. Bí ọ̀tá ti fẹ́ kó rí.
gbèdé òdòmù dọ́lọ́lá dọ́lọ́rọ̀ ó nára lérò ọ̀nà mi ẹ bá mi fi ìfòdìkú ọ̀rẹ́ báyé ṣe fẹ́ kórí bẹ́ẹ̀ máa gbọ́ lórí fún mi. ẹ wò ó oníṣẹ́ ìyanu ni bàbá mímọ́ oníṣẹ́ ìyanu ni ò ṣe ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ ó ṣe ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. èrò wọn ni pé kí ajara mi kó mọ́mọ́ lè so. wọ́n rò pọ́ jara ẹ̀sán ni ò lè lè so. olùwọ́n ní pé kí ìjọba sílẹ̀ kí n máa wọ́n bẹ̀ kiri. èrò wọn ni pé kí iṣẹ́ bí erin kí gẹ̀gẹ́ ìrírí. ẹlẹ́dàá mi yóò ṣoṣo bí wọ́n ló pé mí lékè o. ta ló lè pa láyé ẹni tọ́lọ́run mi ò pa. àní ta ló lè fi bú ẹni tọ́lọ́run mi ò fi bú. ó ṣe ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́. ó ṣe ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. ẹja fìṣẹ́jú mẹ́fà tó kù jó o. ọjọ́ ẹ lọ́pọ̀ ẹ. ọjọ́ ńlá ló jẹ́. ọjọ́ tá a bí Sunday Igboho ọjọ́ ńlá bí ni ọjọ́ ńlá ló jẹ́. ọjọ́ àbí ni ọjọ́ ńlá ló jẹ́. ọjọ́ àbí ni ọjọ́ ńlá ló jẹ́. ọjọ́ àbí Sunday ọjọ́ ìyá ń bẹ ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. bàbá rawọ́ ẹ̀bẹ̀ sọlọ́run lókè o. ó ní ọlọ́run ṣàánú fún mi lórí ọmọ mi. èyí tó ń bọ̀ lọ́nà jẹ́ kí n rí wọn láyọ̀. àti wá dúpẹ́ lọ́jọ́ ọjọ́ yẹn. agbóhùnyá gbọ́tọ̀ ọmọ rẹ̀ ò là á ṣe ń dúpẹ́. omi ò dànù bẹ́ẹ̀ lágbèrè kò fọ́ o. ọpẹ́ ní fọlọ́run ọba tó ṣe gbogbo lódùlódù. ọmọdé ọjọ́ yẹn ó dàgbà díẹ̀díẹ̀ ó dàgbà díẹ̀díẹ̀ kò mọlé olódì kankan. ọmọdé ọjọ́ yẹn ó dàgbà díẹ̀díẹ̀ ó dọ̀pẹ̀ kẹsẹ̀ ó dàgbà inú adámọ̀ ń bàjẹ́ o. èrò wọn ni pé igi àjàrà rẹ kọ́ mọ́mọ́ ní so. èrò wọn ni pé kó tẹ̀bà sílé kó máa wọ́n bẹ̀ kiri. èrò wọn ni pé kó ṣiṣẹ́ bí erin kó jẹjẹ ẹ̀ lírí. ọlọ́run ọba ṣèbóhun ṣáàkì yóò gbà fún wọn. ó ṣe ìwọ ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí yé. ó ṣe ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó ṣe. ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. ọmọdé ìran ló ṣọjọ́ ibi ẹ̀ o. ọmọ Adéyẹmọ ló sọjọ́ ibi tiẹ̀ bí ló o. ṣọjọ́ ibi ẹ̀ o. alájì tó re mẹ́ka tó tún re umura. JP tó máa di JP láìpẹ́. ó tún bò mí sẹ́mi. Sunday máa di JP àjọ máa lọ ni. ọmọ wọn lè gbá mọ líṣà bí o. òkè ọ̀nà nílé bàbá rẹ̀ máa bá ẹ̀dẹ́ bẹ̀ ṣe rere. ìwọ tó ṣọdún eléyìí wá tún ṣe púpọ̀ ọdún láyé. o ò ní pọ́dún jẹ. December 31st èmi àti Sunday Igboho lájọ máa lọ JP. ojú yín máa. ìwọ ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí o. ó ṣe ọlọ́run mi ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́. ó ṣe ọlọ́run
ti fẹ́ kó rí. Alhaji Saburi ló ṣọjọ́ ìbí lọ́wọ́lọ́wọ́. Sunday Igboho ló ń sọjọ́ ìbí tèmi 10-10-10. Bàbá 10-10. Ọmọ ìgbàmọ̀ ní ṣàbí. Ọ̀tá rẹ̀ máa tó ń tẹ̀bọ̀. Ọmọ erin-jogun ọ̀la, ọmọ àtàbà túbọ̀ ọ̀dọ̀. Ọmọ yúmù lóró òun dé. Ọmọ rò máa sọ̀kò, ó lè ìmọ̀mú lọ́wọ́ máa sọ́nà. Ọ̀rọ̀ máa ń sọ̀kò ìjọ tẹ́lẹ̀ máa sọ́ọ̀lù gbogbo sọ́ọ̀lù gbogbo wa. Aláyọ̀ sìgá o, ọmọ màmá àdúrà o. Sọ pé o ṣe ọmọ ọlọ́run. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, wọn ò rógùn ẹ̀ ṣe. Ẹ bá ní sọ ò lè bàjẹ́. Wọn ò rógùn ẹ̀ ṣe. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, wọn ò rógùn ẹ̀ ṣe. Ẹ bá mi dá lọ́ọ̀bù bolẹ̀ ṣẹ́jú méjì ló kù á lọ. O ṣe. A máa sẹlẹ̀bírẹ̀tì wọn náà. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, wọn ò rógùn ẹ̀ ṣe mọ̀mọ́ o. O ṣe. Ọmọ ọlọ́run, ọ̀tá fẹ́ kó bàjẹ́, wọn ò rógùn ẹ̀ ṣe. Onídúró mi ẹ̀ ṣe wù. Ẹ ṣé gbogbo ọmọ Yorùbá lè sọ. Alánú mi ẹ̀ ṣe wù. Gbogbo yẹn ṣe èdúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣe Ẹjọ́ ìjó jàre. ni wọ́n á ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sì regún. Onídúró mi ẹ̀ ṣe wù. Onídúró mi ẹ̀ ṣe wù. Onídúró mi ẹ̀ ṣe wù. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sì regún. Onídúró mi ẹ̀ ṣe wù. Tó bá jẹ́yàn ló dúró fún Sunday, wọ́n á ti máa kẹpá. Àwa ara wa bẹ́ẹ̀. Àwa ni orí wọn bàjẹ́. Bàmí Káyọ̀dé, orí rẹ̀ burú dànù. Ojú tì ọkọ̀ lọ́nbọ̀ wọ̀. Ẹ máa tó to tẹ́ńtẹ́bù. Onídúró mi ẹ̀ ṣe wù. Má pariwo. Ó dẹ̀ ń dùn mí. Ènìyàn bá mọ́ dúró àmọ́. Bí o bá jẹ́ ibi tó ń lọ, pàṣẹ a máa gbá pàtí ìmọ̀lẹ̀, a máa gbá títí dalẹ̀. Alhaji Saburi òun ló Ṣùgbọ́n ọmọ mi fẹ́ lọ gé kéèkì ẹ̀. Ọmọ mi fẹ́ lọ gé kéèkì tiẹ̀. A lè máa gé ti Sunday Igboho bẹ́ẹ̀ tí o bá jẹ́ bẹ́ẹ̀ ni. A máa gbá pàtí ìdálẹ́ ni. Àkórè èdè ló ṣọjọ́ ìbí ẹ̀ o. Sunday ló ń ṣọjọ́ ìbí ẹ̀ tẹ́ńtẹ́bọ̀. Tinubu máa tó tẹ́. Fáìsì Òsínbàjò àwọn ti tẹ́ tí Mo wọn. kí ẹ kú oríire. Ìgbà tí màmá bí ẹ lọ́mọ kò mọrú ọmọ tó fẹ́ jẹ́ láyé. Ẹni káwọn tó kù máa bọ̀ London, wọ́n máa tó tẹ́, wọ́n máa ń jẹ gbà. Bàbá tó bí ẹ lọ́mọ kò mọrú ọmọ tí ó fẹ́ yà láyé. Gbogbo ọmọ Yorùbá nation ní London gbòòsà. A máa tẹ̀ sí wọn lójú. Àyànmọ́ òjọra. Nàìjíríà náà ti lè halẹ̀ mọ́ wa, wọn ò lè halẹ̀ mọ́ yín lọ́hùn. Bẹ́ẹ̀ bá ṣe rádaràda, ẹ kó Akọ̀wé ojú ayọ̀ wọn. pé lọ́rùn. Àyànmọ́ òjọra wọn. Kókó òwe ìròyìn gbé. Ìjọba ní iṣẹ́ kàtàjà. Ẹgbọ́n bí kókó òwe ìyẹn ti gbé. Kókó gbé. Ojú mi ló ṣe. Ó ní Fáìsì Òsínbàjò, President of Nigeria, wọ́n dójú tì í láti London. Òní báwọn kú ní rèwerèwe. Ògbógbó tí ọkàn rẹ̀ fẹ́, Ọlọ́run kò fi fún ẹ. Akórèdé Saburi. Kúkúrú Sàmbé, kúkúrú ọmọ ìjàdìkì àbí kí ló pé? Kúkúrú Sàmbé, èṣù láòlù, ó gbà tí ìjúbọ̀ àtìláàsì, pròfẹ́, kí ló pròfẹ́? Kò tí ì protect ìlú ẹ̀, ó fẹ́ lọ sọ̀rọ̀, ọ̀rọ̀kọ́rọ̀, orí rẹ̀ bàjẹ́ dànù. Aláṣẹ Basilion Logistic. Babara Musalam. Bàbá Ráyí Ṣàtúní. Bàbá Nana Ayí Ṣàtú.
ìwọ kì í ṣèyàn onídúró mi ẹ̀ ṣe wò. Onídúró mi ẹ̀ ṣe wò. Ó bá jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Ó bá jẹ́ ènìyàn ló dúró ni wàá ti sá lọ. Ó bá jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀ ikú. Onídúró ni ẹ̀ ṣe wò. Ibo náà ti rówó tẹ́ ẹ fẹ́ gbé fún wa àti Corolla Sport tẹ́ ẹ fẹ́ gbé fún wa mọ́tò ló máa pa yí àfẹ́ mọ́tò. Ó bá jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Ó bá jẹ́ ènìyàn ló dúró ni wàá ti sá lọ. Ó bá jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀ ikú. Onídúró mi ẹ̀ ṣe wò. Bọ̀dá aráṣẹ̀dé sẹ́kọ̀ọ́ ní Tinubu ara kéṣe ti dé o. Mo wá dúpẹ́ ooo àtọdúnmọ́dún. Wálẹ̀ ní wálẹ̀. Mo wá dúpẹ́ ooo àtọṣùmọ́ṣù. Ṣé kí n máa lọ ṣáà tí gbọ́ pé kí ni bọ̀dá onístroke ti dé o. Olúwa èmi náà rè é. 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 Olúwa mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtọṣùmọ́ṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Ṣémi náà rè é. Wàhálà ti tún dé báwọn gbàtà ti celebrate birthday wọ́n á wò pé ṣé ẹni apètòpètò kápẹ́wọ́ rẹ̀ délẹ̀ ìrókò tá a tún pẹ̀ka ẹ̀ ó mà tún lé sí ni ayé wọn ń bàjẹ́ lọ. Èmi náà rè é. Olúwa 40 million jóná owó tó ní ká lọ fi gbowó ká fi gbẹ̀mí Ìgbòho wọ́n kówó jẹ wọ́n fún Bẹ̀nẹ̀ ní 20 million kan mọ́ fi ilẹ̀ owó wọgbó o. lásán tó ṣe lóko mi ò jọra mi lójú mo fọpẹ́ fún wọn. Ṣémi náà rè é níwájú Olúwa ọba. Èmi náà rè é. Olúwa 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 mo wá dúpẹ́ o. À ń lọ àtúnpadà bọ̀ láìpẹ́ ẹ máa gbádùn ètò yìí gan mọ́ mi máa ṣe ẹ̀. Mọ́ṣúmọ́ṣú mo wá dúpẹ́ o. Orúkọ mi ò yí padà wòlíì Omooba Biodun náà ni mò ń jẹ́. Happy birthday to Sunday Igboho, long life in prosperity. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí ẹ ò ríra ìgbà àánú Ọlọ́run á dúró tì yín ẹ ó ṣàṣeyọrí ohun gbogbo. Mọ́mì bàbá tó ń gbọ́ mi lẹ́nìí inú rẹ ò ní bàjẹ́ ò ní bá wọn sunkún nígbà kọ̀ọ̀kan. Olórí Àjàyí wàá rògo lòtògótògó lórúkọ Jésù ayé ò ní gbògo ọwọ́ rẹ̀. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe sí ètò yìí tẹ́ẹ̀dẹ̀ bá mi wò tẹ́ẹ̀dẹ̀ ń láìkì ẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ń sọ́pọ́ọ̀tì Ìgbòho lórúkọ Jésù ògo ọmọ rẹ̀ á fọhùn. Akíndí ìdílé Adéyẹmọ akíyàwó rẹ̀ akí màmá rẹ̀ pé lórúkọ Jésù yóò wọlé wá bá yín láìpẹ́ láì jìnnà. Ẹ ṣeun púpọ̀ I love you all nítorí tẹ́ ẹ bá ti rí ọmọ bàbá yìí tí n bá ti rí yín inú mi á máa dùn ní gbogbo ìgbà lórúkọ Jésù ayé ò ní pa yín fún mi o. Mo bá ẹ yọ àtọ̀dá mo wá bá ẹ dúpẹ́. Ẹ sì máa fàdúrà ràn mí lọ́wọ́ ní gbogbo ìgbà pé kí ọwọ́ wọn má ká mi ní Nàìjíríà tá a wà ń bí ayé wọn gan ò ní sẹ́tù koríko ojú ọ̀nà kì í ní sinmi wọn ò ní nísinmi. Ọba alára yìí olófin wọn dára tó fẹ́. Òkú ò kì í nísinmi wọn ò ní nísinmi lórúkọ Jésù gbọ́ àgándì kì í nísinmi ẹni bá lépa àmì ẹ̀mí rẹ̀ á ṣòfò dànù bá mi ṣàmì. Ara ibi ọwọ́ Ọlọ́run máa ló ń bẹ èyí tó wọ́n
ṣayẹyẹ ọjọ́ ìbí Sunday Igboho lórúkọ Jésù ibi ò ní wọlé tọ̀ yín o. Ọba lára yìí ló fi wọ́n dára tó fẹ́. Bóyá o sọ̀rọ̀ ní àbó fọwọ́ rẹ kọ́ happy birthday àbó ohun tó lè ṣe láti fi gbé orúkọ rẹ̀ káàkiri àgbáyé mọ́mì òun ni kò ṣe lórúkọ Jésù àwọn ogun ọ̀run á celebrate wọn náà. Ìgbéyàwó fọlọ́run lókè fọlọ́run tó fún lájọ tó a tún lọ àpàdàbọ̀ láago 10 ní ọjọ́ 10 oṣù 10 mú ìgbálẹ̀ afẹ́ ba ìpinnu APC jẹ́ a máa báyé wọn jẹ́ lálẹ́ ìkòdọ́lá. aago 10 gẹ́gẹ́ má gbàgbé màmá bá mi ṣí ẹ lórúkọ Jésù wàá dẹ̀ rà àánú gbà Rẹ̀mí Olúkọ̀gá wàá rà àánú gbà orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀. Ìwọ tó ṣe kọ́kọ́ wọlé sórí ètò yìí lọ́lákọ́kọ́ lórúkọ Jésù wàá rògolo ẹ bá mi lọ sórí YouTube mi Omooba Biodun Grace ẹ lọ like ẹ bá mi subscribe síbẹ̀ ẹ rògolo. Gbogbo àwọn ètò wọ̀nyí ló wà ń bẹ̀ lórúkọ Jésù èyí tá a ti ṣe sẹ́yìn àtẹ̀yí tó tún mú bọ̀ gbogbo rẹ̀ ló máa gbọ́ ń bẹ̀ inú rẹ̀ á sì dùn inú rẹ̀ ò ní bàjẹ́ nígbà kankan. Màámi Kẹ́hìndé làwọn ẹ pè mí tí mo bá ti parí ètò ọ̀rọ̀ wà lẹ̀ màámi wa. Wálí Kíngì lórúkọ Jésù ọba ni ò ní dẹni ilẹ̀. Adékúnlé Àlíù lórúkọ Jésù wàá rọ̀nà gbégbà. Ẹ jẹ́ káwọn èèyàn bíi méjì kí kẹ́ni bí ẹni èèyàn bí èèyàn kí tó máa lọ. Bí pé kí n má lọ mọ́ ni ṣùgbọ́n dátà Nàìjíríà ní í ṣe rẹ̀ mí ògo rẹ̀ á fọhùn ẹ mọ̀ pé dátà là ń lò Nàìjíríà tí dátà bá dẹ̀ ti tán ó parí náà nìyẹn. Ọláyẹmí ògo rẹ̀ á fọhùn ẹ káàbọ̀ o. Olúwayẹmí sí ẹ káàbọ̀ mà. A ti wà lójú agbo yìí tipẹ́tipẹ́ onílé lọlé alọ́nà ńlọ́nà lórúkọ Jésù àwọn tó bá ní a ò ní wá mọ́ la ò ní dé bá. Torí pé wọ́n ní ẹnu abẹ́nu ọ̀tẹ́lẹ̀tẹ̀ abẹ́rẹ́ wọn. Lórúkọ Jésù a ó tún padà wá láago 10 lálẹ́ jájọ pàdé ó máa ládùn ó máa lárinrin. Ẹnjìnà Gbádébọ̀ ẹ̀ mà ká alẹ́ ẹ̀kọ́ ọ̀lẹ́ o lórúkọ Jésù ògo rẹ̀ á fọhùn. Ẹ má wọ́ọ̀rì tá a bá máa padà wá lálẹ́ àwọn mọ́mì alájà bọ́dúnrìn wọn á ti ra dátà fún wa. Ìwọ tó ń wo ìwà á ti sanwó dátà wa àá wá lè ṣe ní 3 hours bá a bá ti parí iṣẹ́ ìgbálẹ̀ yẹn immediately tá a bá ti gbàdúrà tán pátí la máa fi ṣe àtàwọn ẹ̀fẹ̀ àtàwọn tẹ́ ẹ̀ tí gbọ́ nípa Tinubu máa já yín sí. Sókà ni ajọ́ máa play ẹ̀ tí Jésù máa fi dé ní. Àfìgbà tó bá fún wa ní Yorùbá ní sàgá tó sinmi lélẹ́yìí. A máa celebrate birthday bàbá yẹn dago 12 kẹlẹ́lẹ́ ní gbogbo èèyàn jájọ pàdé lágo 10 ó máa ládùn ó máa lárinrin. Ẹ̀yin tí Amẹ́ríkà ẹ̀ máa ti sùn ẹ̀ṣẹ̀ jí ní ilẹ̀ yìí ṣẹ̀mọ́ ní lórúkọ Jésù ò ní jíjọyọ̀ ibi. Ẹ̀yin tí London ẹ̀ máa máa ráàánú gbà lórúkọ Jésù orí yín ò ní gbàbọ̀dẹ̀ wọn ò ní fòkun yín ránṣẹ́ sílé. I need them I dey gbádùn you I dey love that thing when you dey play for outside God bless you. Ṣé ká máa lọ náà nìyẹn àwọn ọmọ sẹ́mi ní ká máa lọ fẹ́ lọ celebrate at peace ọmọ Sunday Igboho náà ni òun náà sọjọ́ ìbílẹ̀ ní ó ti ń ṣẹ́jú sí mi bíbá. Orí ló yàn fún mi. Ọ̀rẹ́ ni rere bá ṣe. Ó dẹ̀ ń dùn mí orin yẹn ṣẹ̀ fẹ́ dùn ní ẹja fi ságo 10. Orí ló yàn fún mi o. Ọ̀rẹ́ ni rere bá ṣe. Orí ló yàn fún wa arẹ́ni ni bá ṣe Sunday Igboho ni. Owó bàbá dábì gbọ́sà ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní kò mẹ́. Ọmọ Adélé rán. Ó pọ̀ létí wọn ó pọ̀ yẹ́nyẹ́nyẹ́. Ẹ̀rí pé àwọn ọmọọṣẹ́ mi ti kọ́ mi iṣẹ́ àtàná àtijọ́ta la ti ṣe ìráìsà tí mò ń sọ yìí. Orí ló yàn fún mi. Ọ̀rẹ́ ni rere bá ṣe. Wọ́n ní dáàdì ẹ sọ fún wọn pé ó pọ̀ yẹ́nyẹ́nyẹ́. Wọ́n ló pọ̀ yẹ́nyẹ́ ni o. Wọ́n ló pípípípí ó pọ̀ pọ̀. Wọ́n ló pọ̀ pa. Akóredé mo bá lọ ọmọ Adélé rán. Aláṣẹ Basilio Anotel. Aláṣẹ Basilio Logistics.
Sunday wọ́n ló gbórúkọ Sunday ọ̀yà wa mọ́wó dátà mi fún mi Sunday Adébáyọ̀ mo kọ́kọ́ gbèsè Sunday Omo Adeyemo ló wọlé ni. Alájí sàbùdù Akóredé Omo Adéníran. Akóredé orí ẹ ò ní burú. Àbíkẹ́ orí ẹ ò ní burú jàre. Ọmọ Adéníran ọlárẹ̀ ò ní wọ̀bí ìgbà tí ojú pọ̀ sí bí. Olùkọ́jà Àdìsá ẹja máa lọ lé wa lórúkọ Jésù ẹ láàánú gbà. Ọpẹ́ ní fọlọ́run o. Àwọn èèyàn fẹ́ já lọ kú òun bí wọ́n kàn ní ká máa lọ ká máa. Wọ́n ní lógo tí à ní Rẹ̀mí jù wá wọ́n ló máa ń sùìtì gan gidi. Aláṣẹ Bàsílẹ̀ logistic. Ọmọ ẹ̀gbá mọ ní ṣáàbí ó bàbára tún sàlámù mi ní. Bùsí olóò máa pè mí mi ò rí kọ́ọ̀lẹ́ pè mí lẹ́nu bóyá ó dẹ̀ pè mí mo lọ sórí òkè nẹ́tíwọ̀kì ò dáhùn bẹ̀. Mo ń retí kọ́ ẹ lẹ́ni o. Bàbá ṣẹ̀rí mi bàbá Fáìsàtù ó túyá. Ọlọ́jọ́ ìbí ẹni o òjijì aláyọ̀ kọrinkọrin. Ọjọ́ ìbí ni. Torí wípé ìwà ti ná lọ́rùn lẹ́yìn o. A ò lè dá ẹ dúró. Kọ̀kọ̀kọ̀ ẹsẹ̀ ní gbogbo ní ẹbí lẹ́dà o. Sẹ́ẹ̀bì gbogbo ní ẹbí lẹ́dà o. Ọlọ́run gbé yọ sókè, èyí wọ́n ṣùkú rẹ̀. Àti lẹ́dà o, ẹ ò lè bá wa. Ọlọ́run gbé yẹ sókè ẹ wá ṣubú ẹ̀ lẹ́rìí pé orin yín bàjẹ́ ní Tinubu. Ẹ ò lè rí president ẹ̀ ń tara yín jẹ ni. Ẹ wò kó kò ṣubú. Ẹni tọ́lọ́run ti gbéró ẹ wá ní kó lọ kú sẹ́wọ̀n ìrọ̀lẹ́ pa kó mẹ́. Ẹni tọ́lọ́run mi gbèrò bá sọ pé kò ṣubú. God bless you all. Ó dàbọ̀ o. Àjọ ẹ jẹ́ ká pàdé lálẹ́. A máa tẹ̀ sójú ẹ̀. Àbí wọ́n ní àwa kì í ṣanámú. Ṣanámú náà máa pè. A kì í ṣanámú. Ṣanámú. A ti gbọ́n. A ò tẹ̀ka. A ò dìbò gba ráìsì mọ́. A ò dìbò gba sílíbàsì. A ò dìbò gba lúdò. Ó ti sú wa. We are tired. A ò ṣèyẹn má jàre. A ò dìbò gba lúdò. Wọ́n ní ṣéǹjì. Àyíbó láti bẹ̀rẹ̀. Ṣéǹjì. Next level. Swagger la tó ń lọ báyìí o. 1,000 naira oúnjẹ 5,000 5 years. Swagger. Àkọ́kọ́ sọ pé change. Àkú ọmọ next level. Àtúkù next level. Àtúlọ̀ bọ́ sí swagger. Swagger tí ó pa yín nù ni. A ò swagger mọ́ o. Gbé sókè. Ṣèbí ọlọ́run ọba ní gbogbo bí ẹran dá sí ilé ẹṣin. Okay, jẹ́ẹ̀tì lókùn tá a fẹ́ pín báyìí. Ó pàtẹ́wọ́ fún ẹ̀rẹ̀ mi. Báwo ló ṣe mọ tí mo fẹ́ sọ? Àdègbàdé oyún ìjàre rẹ̀ lórí ẹ̀ wà ń bẹ̀. Ìyàwó fọlọ́run ọba. Ọlọ́run tó fún láṣọ tó rẹwà gan láàrin ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ. Kíngì kí ló wí omi ìgbọ́n tó sọ dáadáa sọ Yorùbá mi ìgbóyìnbó. Ọlọ́run ọba. Sunday Igboho gbóyìnbó kí òyìnbó yìnbó. Ọ̀gá wa ni. Ó lọ sùn kò lọ skul. Ọ̀gá wa ni.